hello ẹ̀yin tí wá ní ilẹ̀ káàárọ̀ òjíire àdúpẹ́ lọ́wọ́ yín láti pé wá join wa ní òní ẹ máa excuse mi, orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Olódòmọdé, ní pẹ̀lú wa ní ibi alàgbà Fatai Ògúnríbidó. So wọ́n máa bá wa lọ́ máa join wa ní òní. Lónìí gbogbo discussion wa lónìí a kàn lè máa ju èdè Gẹ̀ẹ́sì, èdè ìlú òyìnbó a kàn lè máa jù sílẹ̀ kọ̀ọ̀kan láti lè, torí pé Yorùbá ò mọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́, but ọ̀rọ̀ tá a fẹ́ discuss ní ọ̀rọ̀ tó wà very very important, and a sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn àti security challenges tí a ní ilẹ̀ Yorùbá. So tẹ́ bá bẹ́ ṣe ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, mo fẹ́ kẹ́ máa send ẹ̀ka, torí expert mo nínú ilé, mi ò sọ̀rọ̀ nípa just anybody, a sọ̀rọ̀ pa àwọn tó ti test kìíní tó ń mọ nǹkan tó ń sọ̀rọ̀ pa. So mo máa ṣí ọ̀nà lẹ̀ fún wọn nísìn, bẹ́ẹ̀ ṣe wò ẹ máa like, ẹ máa share, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa mọ̀ pé yes, ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn la fẹ́ sọ nísìn. Àti kọ́ tí ọ̀gá orílẹ̀-èdè wa sọ nígbà tí gómìnà wa ní Oǹdó tó ní ẹ má máa pa àwọn èèyàn wa ṣeré, reserve wa nínú igbó wa, tẹ́ ẹ bá ti lè forúkọ yín lẹ̀, ẹ jáde kúrò nínú igbó wa, tó wá fẹ́ sọ di wàhálà, tó ní ó lè di ogun, ó lè di jọ̀gbọ̀n. Ìyẹn mo fi ní pé alàgbà ọ̀gbẹ́ni Mr. Fatai pé kí wọ́n wá fún wa ní ìrísí wọn ní ọ̀rọ̀ yìí, àti gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ń ṣe àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ ọmọ káàárọ̀ òjúre lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ni ẹ jẹ́ kí mo welcome yín sí orí ètò Mr. Fatai. So kí ni in summary, kí lẹ rò pé ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ní wákàtí? My darling brother, ẹ ṣé gan ni, ẹ pẹ̀lẹ́ kú ọjọ́ mẹ́ta. Ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, àmọ́ bí tẹ́ ti ń gbọ́ wa, ṣùgbọ́n ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, à ń kí yín, a dẹ̀ fi tí ń ṣe. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bá a ṣe dọ́wọ́lé tá à ń ṣe lágbára Ọlọ́run á bá wa lọ́wọ́ sí. Ẹ ṣé gan ni, ẹ kú sùúrù, a kú dúró tì òmìnira ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run á jẹ́ kó bọ́ sí fún wa. Gbogbo wa la mọ̀ wípé ilẹ̀ Yorùbá, ìlú tó jẹ́ wípé ó ti wà tipẹ́tipẹ́ ni. Pàápàá wọ́n jẹ́ ká mọ̀ wípé ìṣẹ̀dálẹ̀ ayé gan ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn oní àlùpàyídà wọ́n gba gold lọ́wọ́ wa, wúrà àti fàdákà tọ́lọ́run gbé lé wa lọ́wọ́, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wá gbé fake lé wa lọ́wọ́. Ṣùgbọ́n Olúwa wà níbi tí ó wà ní orí ìtẹ́, ó dẹ̀ mọ̀ pé lẹ́yìn olóòótọ́ ni òun Olúwa máa ń dúró sí. Brother mi ṣe àwọn àlàyé nípa wípé ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn la fẹ́ sọ. Ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ó dá lórí, ṣé ẹ̀yin gbọ́ mi? À ń gbọ́ yín, ẹ má sọ̀rọ̀ yín lọ. Ṣé ẹ̀dẹ̀ ń rí mi nítorí pé nǹkan yẹn à ń rí yín. Bóyá mo tọ́ kankan àwa ń rí yín ní ọ̀dọ̀ wa ń bì yìí. Ẹ ṣé. Àwa ń rí yín, ẹ̀yin má sọ̀rọ̀ yín lọ. Ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ó dá lórí ìgbaraẹnilọ́wọ́ ìyà, pàápàá ìgbaraẹnilọ́wọ́ ìpakúpa tí àwọn Fúlàní tí wọ́n pa wá ní ilẹ̀ Yorùbá. Ìwà tá a dẹ̀ wà lẹ́ni yìí, wọ́n ní òtítọ́ nìkan ló lè mú wa gba òmìnira. Tí a bá sọ òtítọ́ tá à ń tanra wa nítorí ohun tá a fẹ́ jẹ, mo nígbàgbọ́ wípé oníkálukú á jèrè iṣẹ́ owó ẹ̀, nítorí pé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ibi tí Olúwa fi wá sí, ibẹ̀ kọ́ la wà yìí. Tí Ọlọ́run bá dẹ̀ ń dúró ti èèyàn tó lóun jà fún èèyàn, ó ní àwọn spiritual ìjà tó lọ́ọ́ máa báyàn jà, tẹ̀mí nìyẹn. Tó bá ti kú tara, àwa fúnra wa gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run jà fún, àwa la máa gbé ìgbésẹ̀ láti má jẹ́ kí májẹ̀mú tọ́lọ́run bá dá nípa òmìnira yẹn, láti má jẹ́ kó di ohun tí ò ní di mímú ṣẹ. So Olúwa ti tì wá lẹ́yìn, ó dẹ̀ ti fi àwọn àmì wá lóríṣiríṣi nípa ẹ̀mí àti nípa ara, wípé ìyà tí ilẹ̀ Yorùbá jẹ́ ti tó, ìyà tí àwọn ọmọ káàárọ̀ òjíire ti jẹ́ ti tó, nítorí kíni ìwà wa, ìṣe wa,
inú mímọ́, àyà funfun, ìfẹ́ sí ọmọlàkejì, ká fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wa. Mò ń gbádùn lénìí, jẹ́ kí neighbor mi náà kó wá gbádùn, kó má dàbí pé mi nìkan. Gbogbo àwọn nǹkan ló fi ìyà jẹ wá. Ṣùgbọ́n ó jẹ́ ẹ̀dùn ọkàn wípé àwọn tó jẹ́ bàbá sí wa, tí wọ́n ti ń kó wa jẹ látọjọ́ wípẹ́ wá, nǹkan tó yẹ kán ti rí over 40 years ago, ìjà tó yẹ kán ti jà over 40 years ago, òun làwa ń sìn láìṣẹ̀ wá ń jà. Ó ti fẹ́ bọ́ sórí fún wa, ṣùgbọ́n tí Olúwa bá ń kọ́ ilé náà, kò sẹ́ni tó lè wó balẹ̀, nítorí pé Olúwa ti ń kọ́ ilé Odùduwà ń sìn. Ní agbára Ọlọ́run, òun náà la máa fọkàn tán, òun tó bẹ̀rẹ̀ kó bá wa parí ẹ̀. Ní agbára àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, kí n já yín lẹ́nu, kí wọ́n ní Yorùbá, kí wọ́n ní kí n fi ẹ̀bẹ̀ sí kí n tó já yín ní ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ìkànnì àwọn tó ń wò wá, wọ́n ní pé wọ́n ní wàhálà ta ní ilẹ̀ Yorùbá pé ọwọ́ wa ni, pé ẹnu wa ò tò. Ìpínlẹ̀ sọ wọ́n ní Yorùbá. Gbogbo ẹ̀ náà la máa ṣe lálàyé lénìí, sọ̀rọ̀ mi yé yín. Gbogbo ẹ̀ la máa ṣe lálàyé. Ìdí ẹ̀ ni wípé gbogbo àlàyé tá a fẹ́ ṣe ní ọjọ́ òní, máa fẹ́ ká make sure wípé a rí àwọn enough people tí wọ́n ń wò láti lè jẹ́ ká mọ̀ wípé. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ wọ́n yìí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe ń wò yìí, so ẹ máa like, ẹ máa share, kẹ máa àwọn ọmọ káàárọ̀ oòjíire, ṣe rí nǹkan wà, ṣe rí ewu bẹ ní oko lóńgẹ́, wọ́n dẹ̀ ń lóńgẹ́ fún ẹ̀ pàápàá ewu ni. Ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, yàtọ̀ sí pé ó jẹ́ ìjà ẹ̀mí gidigidi, àwọn ìjà tó jẹ́ wípé kò kí ń ṣe àwọn Fúlàní nìkan là ń bájà ni, sọ̀rọ̀ mi yé yín. Tí a bá wo àwọn àlàyé tí Àmọ̀tẹ́kùn ṣe ní nǹkan bí ọjọ́ mẹ́rin sẹ́yìn, ìyẹn retired General Togun, ó ṣe àlàyé fún wa. Ó ní àwọn ará ilẹ̀ Faransé, wọ́n pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n ń fún àwọn Fúlàní ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ilé mi ti sọ sẹ́yìn tí mo ṣe àlàyé fún àwọn èèyàn wa wípé tọ̀, ìjà agbára tá à ń jà yìí, nǹkan kan ló wà nínú orò tó rò fi ń ké o. Kì í ṣe pé bóyá a kàn ń gbọ́ òun orò, nǹkan tá a rí tó ń ké yẹn, nǹkan kan ló wà náà tó fi ń ké. Àwọn tí Fúlàní tó ń fọwọ́ sọ̀yà pé ó fẹ́ rí ẹ̀yìn wa yìí, tí ò bá jẹ́ pé wọ́n ní alátìlẹyìn àwọn kan tó jẹ́ alágbára, wọn tó ṣe, nítorí pé àwọn fúnra wọn mọ nǹkan tó ń pè ní ilẹ̀ Yorùbá. Àwọn náà ò lè fọ́ pa idà wa lójú, ṣùgbọ́n nítorí pé wọ́n ní alátìlẹyìn, wọ́n dẹ̀ fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n dẹ̀ fi ìfẹ́ ara wọn gẹ́gẹ́ bí Fúlàní àti Haúsá. Nítorí tá a bá láwọn gbégbá ìbò lè nísìn, tó wá jẹ́ pé àgùntàn náà filẹ̀ pé ó fẹ́ gbégbá ìbò fún ààrẹ orílẹ̀-èdè ní ọ̀dọ̀ wọn lọ́hùn, àgùntàn yẹn náà máa tẹ̀lé. Káwọ nǹkan tó ṣẹlẹ̀ ní year 2011 nígbà tí Jonathan àti Buhari tí wọ́n fẹ́ ṣe election. Tí ó bá jẹ́ oore ọ̀fẹ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ Jonathan gbà yẹn, ìbá tí wọ́n kíni nígbà tó di presidential o, governor o, local government o, gbogbo apápátá wọ́n dorúkọ sójú kan, gbogbo before presidential àti local government o àti governorship o, gbogbo apápátá wọ́n vote gbogbo àwọn party tí wọ́n support nígbà yẹn. Àwọn party tó popular wọ́n fẹ́ tó bí 5, ṣùgbọ́n nígbà tó wá di presidential, gbogbo apápátá àpapọ̀ sí ojú kan. Ìjà ẹ wá dàbí ìjà the north and south. Tabari graph ẹ, gbogbo north báyìí Buhari náà jà fún, gbogbo south Jonathan náà jà fún. Ṣùgbọ́n nítorí percentage tí ó yẹ kán mú ní north, tó yẹ pé Jonathan lè mú, which is 25% of certain number of states, ìyẹn ló jẹ́ kí Jonathan kó win election gbà yín. Ìyẹn ni pé bí wọ́n ti ẹ̀rẹ́kàn pẹ̀lú Buhari ní gbogbo other elections tó ṣẹlẹ̀ ńgbà yẹn, bí wọ́n ti ẹ̀rẹ́kàn pẹ̀lú Buhari ńgbà yẹn, wọ́n rẹ́kàn pẹ̀lú Buhari nígbà tọ́rọ̀ di presidential wípé àti wà lélẹ̀ yìí òun la máa jẹ́ ó ṣe. Mo kàn ṣàlàyé fún ìkàlẹ̀ mọ̀ wípé there is serious diversity. So ẹ̀mí pé nǹkan tí náà àwọn èèyàn wa, àwọn tó ń wò wá tó ń sọ pé ẹnu wa kò tò ní ò lè jẹ́ ká lè díìlì pẹ̀lú ọ̀rọ̀ ìṣèlú àti security,
tó ń ṣẹlẹ̀ insecurity tó ń ṣẹlẹ̀ ìyẹn mi pé bẹ́ẹ̀ ṣe bọ́ ṣe sọ yẹn wọn ò sọ wọn kọjá àyè wọn láti sọ yẹn ní orí pẹpẹ yìí. wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé ìwà wa àti ìṣe wa nílẹ̀ Yorùbá ó jọ mí lójú lọ́pọ̀lọpọ̀ nítorí tá a bá tẹ̀ láàrin nǹkan tó ń fa nǹkan sókè pé bẹ́ẹ̀ ló yẹ kó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nítorí owó àti nítorí ìlara wọ́n fà wá sísàlẹ̀ ni àtàní ò bá dẹ̀ kò báwo la ṣe fẹ́ ní ìlọsíwájú ọ̀rọ̀ tá a sọ lẹ́nu yìí ń sìn táwọn ọmọ káàárọ̀ òjíire tó bá mọ ewu tó wà lókè tó fẹ́ jábọ́ wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ wà lókè ò fẹ́ jábọ́ tí àwọn ọmọ káàárọ̀ òjíire bá mọ dùgbẹ̀dùgbẹ̀ tó fẹ́ jábọ́ ń sìn kò sí ọmọ káàárọ̀ òjíire tí wọ́n ní gbìyànjú láti sọ pé tọ̀ kí Nàìjíríà tó wà làbá ti wà ní Western region gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire so kí la fẹ́ kú lórí Nàìjíríà fún káàtẹ̀ wá wo ẹ̀yìn gan 60 years of independence kí ló fún wa àwa níjọba ara wa ìdílé kọ̀ọ̀kan àwa là ń ṣe ná àwa là ń ṣomi àwa là ń kọ́lé fúnra wa láti gbé àwa tó hàn nìkan ló àwọn lóòrò àwa là ń rẹ́ǹtì ilé kò sí títì kò sómi so kí gan la fẹ́ wà proud of fún ilé tá a ṣe láàyè yìí. bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí ni àwọn èèyàn ń wò wá wọ́n dẹ̀ ń láìkí péèjì ẹ máa láìkí ẹ máa share ẹ dẹ̀ fi kọ́mẹ̀ntì sí tó ẹni tí mo gbé wá sí orí Facebook live ní òní kì í ṣe tẹ́pẹ́ lè rí anyhow ọlọ́dẹ̀ bá wa ṣe ta lè mú wọn mọ́lẹ̀ so gbogbo question tẹ́ ṣe bá ní pátápátá ẹ sọ wọlé wá dá yín lóhùn tó mo jẹ́rìí wọn kò sí kankan ẹ jẹ́ wá bèrè pa 2023 torí a ti gbọ́ táwọn èèyàn wa ń kọ àwọn ará ẹgbẹ́ wa àwa ẹgbẹ́ wa ní ilẹ̀ Ìgbò tó ní pé àṣẹ 2023 ṣe àwọn ló yẹ kàn á dẹ̀ gbọ́ táwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá tó ń sọ pé irọ́ o ní pátì tó wà ní orí ìjókòó báyìí discussion táwọn ní nǹkan táwọn jọ agree òun ni pé kí kinní ẹ wá sí south náà pé kó lọ sí south east anybody in south ló lè dìde fún bẹ́ẹ̀ náà dáadáa rí táwọn kan ti ń ta ìkìtọ́ ti ń tàpá ní ilẹ̀ òkè lọ́hùn tó sọ pé àìrọ́ o àwọn ò tí ì ṣètò tẹ bá ro gbogbo yẹn tí àwọn ará south ti ṣe tẹ bá ro gbogbo yẹn táwọn ará north ti ṣe ẹ máa rí pé kìíní yóò kò pé north gan náà ló sì yẹ kó wà so kí ni ìrònú yín sí ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Mr. Collins tí wọ́n join wa tán láwọn wò wá láti ìlú Ìbàdàn ẹ ṣé gan-an ni ó yá Mr. Fatai ẹ bá mi gbé sí. ẹ ṣe rí tá bá rí ọmọ káàárọ̀ òjíire kan lọ́wọ́lọ́wọ́ ń sìn tó bá ní òun fẹ́ support àwọn election fún year 2023 wọ́n fi ẹ̀mí ara wọn tako and they are not facing the reality of what is on ground. Wọ́n ní à ń kí ànsá wọ́n ní abìkòkò àrùn ramùramù ó ní àmẹ́ni ó kú nígbà tó ní abìkòkò àrùn ramùramù ṣé àmọ́ pé yà aláró ló kú ni nígbà tá à ń sọ̀rọ̀ nípa ṣé wọ́n rò pé gbogbo àwọn tó ń ṣe ìdààmú lórí ìjàngbara yìí ṣé wọ́n rò pé wọ́n ń ṣeré ni tọ́wọ́ tẹ̀ ń ṣeré tó jẹ́ pé owó náà gbé fún ọ tàbí politics náà ṣe ṣé àwọn Fúlàní tá à ń rí inú gbó tó ń kó AK-47 lọ́wọ́ ṣé eré nìyẹn ní káàtì ẹni pọ́kì politics bọ́ pé àwọn tó wà ní àwọn tó fẹ́ ṣe election year 2023 káàtì ẹ̀dẹ̀ ni pé àwọn ló ń gbìyànjú láti máa blackmail àwọn tó ń ṣe ìjàngbara ṣé wọ́n rò ìpele eré ni à ń sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ overrun ilẹ̀ Yorùbá à ń ṣàlàyé wípé ìyà tí àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ìyà tó jẹ́ ti tó àdẹ́sọ́ gbogbo àwọn àlàyé wípé ilẹ̀ káàárọ̀ òjíire ibẹ̀ ni ìmọ́lẹ̀ ilé ayé ti bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn gold àti diamond tí a ní tá a gbé lọ́wọ́ báyìí àwọn kan wá wọ́n gbà lọ́wọ́ wa wọ́n gbé àdàmọ̀ di kinní kan wọ́n gbélé wa lọ́wọ́ ṣùgbọ́n tó bá sọ pé ìwọ àbí fún ara ìyá pa ìfún ẹ̀ mọ́ ó yẹ ká mọ̀ wípé gbogbo ìgbésẹ̀ tá à ń gbélé nípa pé kí ilẹ̀ Odùduwà wà
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò mọ̀ wípé àwa ọmọ Odùduwà yìí, àwa ọmọ Ọ̀rànfẹ̀ yìí tá a jọ ọmọ Ọ̀rúnmìlà ọmọ Bàtálá yìí, ọ̀dọ̀ wa nílé ayé ti bẹ̀rẹ̀, àwa ni Olúwa gbé ògo fún. Àwọn ògo ńlá yìí ni àwọn òyìnbó rí nítorí pé àwọn náà wọ́n ní agbára nípa láti máa hypnotize. Àwọn nǹkan ńlá yìí ni àwọn òyìnbó rí. Ṣé bó àmì kankan tẹ̀ ní ọ̀rọ̀ là ń pa, ṣé gbogbo akọ́lá nígbà tó ṣe program nípa ilé ajé wa tó gbé sí Victoria? Àbáàrí ilé ajé náà pé náà ohun tó yẹ ká máa fi ṣe ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn, tí wọ́n máa pe ọ̀rọ̀ wa, tí wọ́n máa pe ajé wa, máa pe ọlá wa, wọ́n wá gbé sáàárín ìlú yìí. Tá a bá wá dín nǹkan tó jẹ́ kí ìlú yìí ní agbára lónìí nípa ọ̀rọ̀ owó níní àti ọ̀rọ̀ níní, ilé ajé ilẹ̀ Yorùbá ni. Wọ́n gba ògo lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀gàn lé wa lọ́wọ́. Lẹ́yìn ìgbà tó tún ṣe é tán, wọ́n tún wá lọ darapọ̀ mọ́ àwọn kan láti máa tẹ̀ wá mọ́lẹ̀ bàṣàbàṣà bẹ́ẹ̀ ni pé àjẹ́ nǹkan kan. Àwa dẹ̀ ní ògo ilẹ̀ Yorùbá, àwa ní ògo ilẹ̀ dúdú, àwa ní ògo gbogbo dúdú gbogbo àgbáyé. Ẹ jẹ́ kí n sọ fún yín tẹ́ bá mọ̀, ìran àwọn òyìnbó wọ́n ti sọ wípé tó bá dàbí irọ́, brọ́dà mi náà á testify sí, wọ́n ní pé wọn gbọ́dọ̀ fún dúdú láyè láti ní láárí títí ayérayé. Wọ́n ní wọn gbọ́dọ̀ fún dúdú ní àyè láti ní láárí títí ayérayé. Nígbà mi tá bá sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò wípé àbá ń try láti máa sọ pé àwọn òyìnbó à ń gbé wàhálà wa lé wọn pé àwọn ló fà wá. Lóòótọ́ àwọn àpárọ̀. Wọ́n ní owó tó fún gọ́fúnà kan, owó tó kí ló fi ṣe rí ìrìn àjò ayé yìí ó kọjá bá ṣe ń wò ó. Before you can give a race an empowerment, wọ́n láti ní support generality of the world. Nítorí ilé ayé bá àwọn òyìnbó yìí ṣe káàfin ilé ayé nìyẹn. Wọ́n gbọ́n nítorí pé wọ́n lè fún wa ní nǹkan tó tá máa jẹ, ṣùgbọ́n jíjẹ yẹn a lè máa jẹ kò ní sí àníṣẹ́kù. Ìgbà tó bá sí àníṣẹ́kù kí la fẹ́ fi wá sọ pé a fẹ́ fi túra wa ṣe fọjọ́ iwájú. So bá ibi tá a wà ní Britain lẹ́nìí sìn, tá a bá rí ọmọ kan tó jẹ́ dúdú, ìbátẹ̀jẹ́ káàárọ̀ òjíire, ìbàjẹ́ ọmọ jàmó tàbí nǹkan kan, tó bá lò ní project ńlá kan tó lọ sí bank pé àwọn máa nídìí 200 million àti 200,000, let me think, 50,000 naira pé ó fẹ́ pursue project yẹn. Kò sí bí project yẹn ṣe lè wà feasible tó wọ̀n ní àláwẹ̀. Ṣùgbọ́n tó bá lọ ní project kan tó lọ pé báwọn tó ní pé 10,000 naira 20,000 naira wọ́n á fún ọ̀tẹ̀ ọ̀kẹ́ ìyẹn ṣe bí àrẹ́sàgbà lásán nìyẹn. Nítorí nǹkan tó máa fún wa ní real project. Mo gbọ́ yín. Ẹ má jẹ́ ń já ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Mr. Abiodun ó send wa mẹ́sẹ̀gì, wọ́n ní àwọn ń get echo, à ń try láti dí pẹ̀lú ẹ̀, ṣe gbọ́, so à ń kà bẹ́ẹ̀ ṣe ń kọ́. Bẹ́ẹ̀ ni Mr. Ọlátúnjí wọ́n ní pé the only solution sí ọ̀rọ̀ iṣẹ́ òun ni separation. Mo gbọ́ ní ẹnu èèyàn kan. Ọlátúnjí á dà fún ẹ̀rí mi sọ, ẹ bá wa sọ fún wọn o. Wọ́n ní pé àníṣe pé tí ẹ bá ní pé kí Yorùbá kó lọ ní ọ̀nà tiẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, kọ́ táwọn èèyàn wá sọ ní o, tó ń sọ tí mo dẹ̀ ń kà ní pé tẹ́ bá ní kí Yorùbá lọ ní ọ̀nà tiẹ̀, kẹ ní kí Ìgbò lọ ní ọ̀nà tiẹ̀, kí Haúsá lọ lọ́nà tiẹ̀, pé immediately ọ̀rọ̀ terrorism àkúrò lẹ̀ ní ilẹ̀ Yorùbá, kò ní sí Nàìjíríà tó ẹ̀ ní sí lórí terrorism tó bá yọ ilẹ̀ Haúsá, pé banditry ò ní síbẹ̀. Kí ni iye rí sí ọ̀rọ̀ yẹn táwọn èèyàn wá sọ sóòótọ́ wà nù. Ẹni tó sọ̀rọ̀ yẹn máa fẹ́ kó fetí sílẹ̀ fún mi dáadáa. Kò sí terrorism ní ilẹ̀ Yorùbá. Tẹ́nibọ̀dì bá sọ fún yín pé terrorism ní ilẹ̀ Yorùbá wà, irọ́ ni. Nǹkan tó happen ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ is armed robbery. Wọ́n fẹ́ gbìyànjú, wọ́n ti dán ilẹ̀ wa wò, wọ́n ti rí pé ilẹ̀ tó kún fún wàrà àti oyin ni, ilẹ̀ ọlọ́ràá ni. Nǹkan tó wá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wípé ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín lénìí. Ṣé rí ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí, àwa la mọ̀ yìí ara wa. Bá a ṣe ń tẹ̀síwájú, màá tún ṣe àwọn àlàyé ọ̀rọ̀ míì fún yín nípa agbára ńlá tí Yorùbá ní káàkiri gbogbo àgbáyé. Kò kí ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni Yorùbá ti ní agbára. Ṣùgbọ́n kí n kọ́kọ́ ṣàlàyé kan síwájú fún yín. Kò sí terrorism ní ilẹ̀ Yorùbá rárá. Tactical manoeuvring in order to create fear into us, láti gba gbogbo ọ̀rọ̀ tá a ní pátápátá, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, is armed daylight and overnight robbery ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
nǹkan tá a dẹ̀ ń sọ yìí is beyond the shores of Nigeria. Àwọn Fúlàní, àwọn kọ́ ló ń bá wa jà. Àwọn tó gbógun tì wá, àwọn Europeans ni. Tí ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, mi ní tàn yín, Buhari ò sí mọ́. Wọ́n manipulate wa ni. Ẹ fẹ́ ẹ kọ̀, ẹ gbà, ẹ bú mi, ẹ ṣépè. Ìṣẹ̀dá Oòduà ó wà láàrin gbogbo wa, á dẹ̀ dá mi ní ẹjọ́. Buhari ò sí mọ́. Ẹjẹ́ tún ju gbogbo ẹ̀ láti rí, ẹni sùúrù brọ́dà mi, gbogbo ẹ̀ láti rí nígbà tí Yar'Adua kú fódìdí oṣù 7 sí 6 sí 7 láàfin ní president, nítorí pé àwọn tá à ń bá lò yìí kí ló ìyàwó náà bá jà ń sìn, wọn ò fẹ́ kó sí bàjọ́ tó jẹ́ Yorùbá, wọn fẹ́ kó débẹ̀ ní nà ó. Òun náà ṣe nígbà tó wáyá ń sìn, wọ́n máa package Buhari fún wa pé he's seriously sick. Àwọn fẹ́ fly lọ sí abroad, gbogbo ẹ̀ ní physically. Because tá a bá ní physically la máa mọ̀ pé lóòótọ́ ni, but they will manipulate us. Buhari wọ́n fẹ́ gbé lọ sí irọ́ náà dẹ̀ ń pa ẹni tó yẹ kó ti kú tipẹ́tipẹ́ tó ti sin. Wọ́n á fẹ́ wọ́n sọ package Yar'Adua fún wa. Ǹjẹ́ nígbà tó ń gbé dé ǹjẹ́ kárí bọ́dì yẹn. Yọ́tà gan tó jẹ́ leader nation tó jẹ́ president, ó fẹ́ lọ wọ́n lọ́wọ́ wà nínú ambulance kan ní Aso Rock, ó wà intensive care. Yọ́tà ń fẹ́ lọ wọ́n ti láyà padà pé kúrọ́ òlè o títí tó fi lọ package ẹ̀ tó ń da national kinibo ẹni tó ti sin over 3 months before. So àwọn tó lè ṣe yẹn gbà yẹn, báwo náà ṣe lè máa wẹ́ tó máa wọ silicone mask ń sìn fún wa pé Buhari ni. Tí wọ́n bá wà pé Buhari ṣì wà, jẹ́ kí n rán ẹ létí. 2017 February, nígbà tí Buhari ń lọ sí abroad for medical check-up, ìjọ rántí wípé gbogbo Nàìjíríà sọ wípé Buhari was travelling to Britain or to England for medical check-up. Ǹjẹ́ rántí? Tó bá wá rántí, now láìpẹ́ láì jìnnà ẹ̀, bóyá bí I think about 4 days later, wọ́n ní àwọn tó jẹ́ àwọn kẹ̀bá tó determine generality of our life ní Nàìjíríà. Àwọn náà ni àwọn ọmọ Abdulsalam, Danjuma, Bàbá Ọbásanjọ́. Wọ́n ní wọ́n lọ sí Mountain House ní Minna lọ́dọ̀ Babangida àbí kí wọ́n tó ń pè é. Sọ̀rọ̀ mi yé yín, wọ́n náà fẹ́ lọ ṣèpàdé. Ọdún kẹta tí wọ́n ṣèpàdé yẹn ló imagine wípé wọ́n náà máa refer sí Ọ̀ṣínbàjò as the coordinator of national affairs. Apparently, our Fulani ò fẹ́ kàn address Ọ̀ṣínbàjò as the active president of Nigeria. That was far back to year 2017 February. There were uproar and accumulator of address as Kiniko, but well, eventually they were addressing him as the coordinator of the national affairs. Ìyẹn ni pé ogun tí wọ́n jà lọ́wọ́lọ́wọ́ nípa àìmádì clear pé Buhari ti kú yìí, wọn ò fẹ́ kó síbàjò, wọn fẹ́ kó débẹ̀ nítorí pé Yorùbá náà ìyẹn lásán is enough for Yorùbá nation to rise up and protest wípé we want to see the physical appearance of Buhari. Láì jẹ́ bẹ́ẹ̀ àfẹ́ Nàìjíríà mọ́, bẹ́ẹ̀ tí mo làwọn èèyàn wà lẹ́ni. Wọ́n ti ra wá níyè, wọ́n ti rí màálù mọ́lẹ̀, wọ́n ti hàn túrú sára màálù, wọ́n ti gbé fún wa jẹ, gbogbo wa pátápátá àwa ń bára wa jà. Ẹ jẹ́ ká yìí jí òdodo, ewu ń wà lóko ló ń gé fúnra ewu. As an anchor, ẹ jẹ́ kí n béèrè torí bẹ́ẹ̀ ṣe wà yìí. Tèmi ní pé kí n béèrè àwọn ìbéèrè tó gbóná, kí n béèrè lọ́wọ́ yín, kí n dẹ̀ challenge yín torí àwọn èèyàn kan wá kan wá wò yín wá ní ẹ ti di conspiracy theorist. But ẹ jẹ́ wá sọ ó ní orin ẹ̀rọ mo ń sọ kan táwọn èèyàn wá sọ ni. So wọ́n ní Yorùbá ronú o, Yorùbá sọra wọn di bọ́ọ̀lù káráyé gbá, wọ́n bá gbà wọ́n sókè wá tún gbà wọ́n sísàlẹ̀. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́, ọwọ́ dẹni àwọn fọwọ́ ti sẹ́yìn o. Wọ́n ní Yorùbá ronú o. Nítorí ẹ̀ la fi gbé yín wá sí orí kíní àdẹ̀dúpẹ́ láwọn àwọn èèyàn wa tí wọ́n ń wò wá ẹ máa like page, ẹ máa like ẹ máa share, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Mr. Fatai is in the house and is willing to answer any question you have. Just throw the question in the box and we'll pass it over to him. A máa gbé any message tẹ́ bá fún wa, a máa send ẹ̀ sí wọn so that wàá lè continue láti lè máa dá wa lóhùn. So wọ́n á fẹ́ bèrè kankan lọ́wọ́ yín, wọ́n sọ nǹkan kan, wọ́n ní pé nígbà tí àwọn èèyàn ṣàánú
gọ́vùnà wa ní Lagos State wọ́n ní gọ́vùnà wa ní Lagos State pé èèyàn gidi ni wọ́n nígbà tí ọ̀rọ̀ EndSARS ṣẹlẹ̀ wọ́n ní ó bá àwọn èèyàn sọ̀rọ̀ ó lọ sáàárín wọn bí àwọn Muslim leaders ń ṣe ó lọ sáàárín wọn ó ṣe bí ọmọlúàbí ṣe máa ń ṣe ó dẹ̀ bá wọn sọ̀rọ̀ ó dẹ̀ ní ókè o agbé kọ́fíù wá o wọ́n ní all of a sudden wọn ò mọbi táwọn àmì ti wá apparently wọ́n kọ́ sọ pé àwọn ò wá nísìnyí wọ́n láwọn wá bẹ̀ bọ̀ wọ́n ní pé wọ́n fẹ́ fi discredit ẹ̀ ni nítorí pé kì í ṣe pé òǹgọ́ lòun àti Tinubu táwọn èèyàn wá ń bú báwọn kan náà wá ń díẹ̀ pé Yorùbá ni wọ́n ò lè fẹ́ pa àwọn èèyàn wọn kí lẹ̀yin rí sọ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ àti gbogbo controversy tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Lekki shooting or no shooting. ṣe rí ó máa dùn mí o mo ṣe analysis kan lórí Lekki shooting yẹn ní newspaper mi ẹ má ní mo lo fọ́rọ̀ mi fún promotion bet mo fẹ́ káwọn èèyàn kan lọ ka analysis yẹn and mo dẹ̀ title newspaper yẹn is aiinews.news that is as it is news.news aiinews.news tẹ́ ẹ bá lọ sórí website yẹn ẹ lọ search fún ẹ̀kọ̀ọ̀kan Tinubu a gbé page yẹn wá mo ṣe analysis yẹn mo dẹ̀ ṣe àwọn àlàyé fún àwọn èèyàn wa wípé tọ̀ bàbá Tinubu tí gbogbo èèyàn ń búlẹ̀ ní wípé òun ló fa tibí tó pàtó òun ló gbẹ̀rẹ̀ ilé wọn lọ́wọ́ náà ọmọ ọba ó sọ̀rọ̀ ẹ̀dẹ́rú àwa tá ìwà ń tájọ́mọ ilẹ̀ káàárọ̀ òjíire kò sẹ́nìbọ́dì tó sọ pé òun ò nífẹ̀ẹ́ Tinubu nítorí pé nígbà tí Tinubu ń kó ọ̀rọ̀ ẹjọ́ tẹ́yìn fúnra yín bá mọ̀ èmi pẹ̀lú tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá nation kò sọ̀rọ̀ ọdún mẹ́wàá ọdún márùndógún tẹ́ bá rántí nígbà tí Tinubu kó ọ̀rọ̀ ẹjọ́ inú mi ti máa ń dádùn pé is a man of vision pé gbogbo ọ̀rọ̀ tó kójọ yẹn o at the end of the day ilẹ̀ Yorùbá ló ń jà fún ní iwájú àti Ọlọ́run inú tẹ́nibọ̀dì bá Tinubu mo lè bá wọn jà nítorí pé mo mọ̀ pé kò sígbà tí Yorùbá ò ní pín bó dẹ̀ pé gbogbo nǹkan tí Tinubu bá jogún pátá ilẹ̀ Yorùbá ló máa wọlé pé ó ti rí vision yẹn wípé òun ló ṣe ń create gbogbo àwọn empire tó ń create for the benefit of Yorùbá nation gbogbo ìgbàgbọ́ tèmi nìyẹn gbogbo ní gbogbo àsìkò yẹn inú mi ń dùn sí ni sọ̀rọ̀ mi yé yín ṣùgbọ́n wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe é ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi nítorí wípé bá a ṣe nífẹ̀ẹ́ Tinubu tó tí a mọ̀ pé a ní the cooperation gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrì ká lè ní tẹ̀síwájú ká lè ní ìlọsíwájú káwa náà ká lè ṣoríire ká má ṣẹrú mọ́ ẹ̀jẹ̀ àwọn ọmọ màmá wa àti yàwá tó ń mú kó má jẹ́ lásán gbogbo àwọn tó ń fi wàhálà àti ìdààmú tó ń fi tọ́jú tó ń lọ sí iléèwé tó ń ta epo tààtà káwọn náà kan lè rere ọmọ ìjà yìí là ń jà gbogbo ẹ wo nǹkan tó sọ lẹ Yorùbá dà lẹ́nìí nítorí wípé àwọn ti rí àwọn àmì yẹn wípé ilẹ̀ Yorùbá tó bá dìde pẹ́rẹ́ wọ́n tẹ́ ìyàwó àwọn ará òkè ọya lọ́hùn. So tá bá wo history of Nigerian politics láti ìṣẹ̀dálẹ̀ wá náà ti ń fi ìyà jẹ wá arákùnrin kan ọmọ Ìgbò ni mi ìrántí orúkọ ẹ̀ ń sìn ó make broadcast kan on the eve of Nigeria's 50 something independence ó ní láti nígbàrà tí ogun ti parí ni wọ́n ti fi sínú agenda wípé wọ́n gbọ́dọ̀ destroy Yorùbá nítorí pé tí Yorùbá gbọ́dọ̀ emerge láti ìgbà tí ogun ti parí mo ibi tí mo ń bọ̀ ń bẹ̀ ẹ má bínú o mo fẹ́ kẹ́ understand ni o àlàyé mi o ẹ má bínú o nítorí pé ọ̀rọ̀ Tinubu àti EndSARS ni brother mi bẹ̀rẹ̀ lọ́wọ́ mi màá débẹ̀ ń sìn ṣùgbọ́n mo fẹ́ ká lọ wo àtẹ̀yìnwá níbi tá a ti ń bọ̀ gbàrà tó gun parí wọ́n rí àwọn alágbára kan ní ilẹ̀ Yorùbá nínú àwọn sójà tó mọ̀ yìí pé they are of world material for leadership for military expertise and so many other things wọ́n dẹ̀ fojú sọ wọn kí ló ti ṣẹlẹ̀ gbàrà tó gún pa níbà wọ́n systematically wọ́n dẹ̀ pa wọ́n irú wọn ni à ń dàpẹ̀ ní àwọn Ṣítù Àlàó he was almost the head of the Air Force then the sabotage is plain wọ́n já nítorí pé wọ́n yìí pé if after the war he was sustained ara àwọn tó yẹ kó jẹ́ leader Nàìjíríà ń gbà yẹn nìyẹn irú wọn ni Benjamin Adékúnlé they frustrated that man to a level tó jẹ́ wípé pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ pé gbogbo tọ́gbàrí commando tó gbọ́ máa tó máa ń start ń gbà kí ló ṣẹlẹ̀ sí they systematically destroyed him psychologically and emotionally tó jẹ́ pé
bàbá yẹn ṣe ẹ̀kú mi rò pé kò tí ì pẹ́ náà, but wọ́n they diminish all his influence bí ẹni pé kò relevant rárá ní Nigerian annals of his political and war history. Ìyà tí ń jẹ wá bọ̀ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá ó ti pẹ́, ṣùgbọ́n nítorí pé ẹ̀jẹ̀ ọmọlúwàbí tó wà lára wa ó jẹ́ ká ní àfaradà, à ní ìfẹ́sọ́mọlàkejì wa, à ń fẹ́ bá wọn ṣe, so à ń rò pé ìrètí ṣì wà, ìrètí ṣì wà, ìrètí ṣì bà, ayọ̀ ṣì ń bọ̀ títí ọdún kìíní ọdún kejì títí 60 years of independence. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn tó ń ròyìn pé bóyá ilẹ̀ Yorùbá bó ṣe rí nìyí bó ṣe rí lẹ́nìí, ẹ jẹ́ ká wo àwọn tí wọ́n ti dàgbà ní 79 to 83 election, torí tá a bá tẹ̀ dáríjì àwọn tó jẹ́ bíi from age 1 to 45 years lónìí, tá a bá ìdáríjì wọn Ọlọ́run á ìdáríjì wọn, ṣùgbọ́n ìwọ tó tí ó bá 45 years to witness election 79 83 election tí Jákàndé, Bọ́lá Ìgè, Ambrose Ali from Ondo, from Bendel, Baba Ajansi from Ondo State, all the Lobo states. By the time that tenure of regime ended in 1983, that was to the same to the second phase of the regime. Ọ̀pọ̀lọpọ̀ àwọn states in both east and north. Ẹ jẹ́ kí n rán ilé tí Balarabe Musa of Kaduna State, Abubakar Rimi of Kano State, Mbakwe of Imo State, Nwobodo of Anambra State, they all were seeing Yoruba land as a model of regime. Wọ́n wá lọ fọ́ọ̀mù progress pé ìlọsíwájú tẹ ní yìí àwa náà fẹ́ lọ́dọ̀ wa náà, free education, free medical services, free infrastructure development, low cost housing, gbogbo àwọn kan yìí without any reservation, that's why the fact that the federal government won't squeeze one fund because they wanted to sabotage that the second the entire system. Sabotage, but we carried out the entire promises tí àwọn UPN tó making gbà yẹn. Ṣé àwọn tó ṣe lè between 79 and 83 ṣé bí ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n? And because of the progress that Yoruba land was making, which might be threatening the future of many foreign nations and the future of northern torí pé complex tani tó wọ sàwátà wà nísàlẹ̀, ó pẹ̀lú nǹkan ṣe connive tí wọ́n destroy regime yẹn pé ìlọ́tà àwọn ará ibà yín lọ wọ́n máa take over world the future now. Ìdí ẹ̀ nìyẹn tí Buhari bá take over nígbà yẹn àti Ìdí Àgbọn came from Kwara. Wọ́n ti unduly wọ́n ti win wọn mọ́ north. Mentality ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní Kwara lẹ́ni nítorí pé ibi tán hà láì mọ́ wọn nìyẹn. So ó wà easy láti lè mú wọn mọ́ra láti lò wọ́n against ọmọ ìyá wọn tó jẹ́ àwa Yorùbá. And we know the path that Ìdí Àgbọn took. Now there was to be a modern train line tó fẹ́ ṣe tó pè ní metro line in Lagos State because of the jealousy of our endowment as people made to be formidably and unequivocally a great people and a great nation, and with our capability to be able to build a very nation. That jealousy, they terminated that regime in order to bring us back. Since that time, now there has been systematic destruction of Yoruba race right from the onset of our existence as a nation. Okay. So, okay. Answers. Torí question yìí nìyẹn, but background tí mo fún kálẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ wa kò ṣe nílò ti bẹ̀rẹ̀. Gbogbo wa la rí pé láti ilẹ̀ wa divide and conquer náà lọ against wa. Ìgbà kan wọ́n lo factor problem tí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, Aláàfin Adéyẹmí tó yẹ pé wọ́n nígbà kan bàbá wọn nítorí pé wọ́n fara mọ́ party Yorùbá which was AG ngbà yẹn àbí kí ni torí wọ́n fara mọ́ AG wọ́n pé bígbà tó bá jẹ́ pé wọ́n dalẹ̀ wa wọ́n tà wá fún àwọn north
Àdẹ̀wò pé ó dàbí pé àwọn wọ̀nyí ọlọ̀tẹ̀ ni wọ́n, ara wa kọ́ ni wọ́n, torí pé wọ́n fẹ́ tiwa. Àwọn ọ̀tá wa náà fẹ́ tiwọn. Bàbá Awólọ́wọ̀ wọ́n ní torí bẹ́ẹ̀ ó rọ̀ wọ́n lóyè. That animosity ló sì ń grow up to today tó fi jẹ́ pé whatever belongs to the proper Yoruba people, the Ọ̀yọ́ people will always be against it. Òun náà ló happen ní the fight was intense even during the so-called 79 to 83. Nítorí gbogbo àwọn Ògbómọ̀ṣọ́, àwọn tíṣẹ́ mọ̀, àwọn nǹkan tó ká tí overgrow tipẹ́tipẹ́ outgrow it in order to come into unity, ká lè bring ara wa forward. So the divide and rule yẹn, divide and conquer yẹn, ọ̀rọ̀ tó tẹ̀ ń gbé láwọn ìlú tó fi ń make wọn as great people, ọ̀dọ̀ wa náà ti ń kó lọ. Àbí lẹ́yìn epo tá à ń wà, ṣé ẹ mọ̀ pé Nigerian Port Authority ló tún hand the greatest hand fún Nigerian government? Lẹ́yìn epo, ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, the Nigerian Port Authority, on táwọn customs wà àti gbogbo àwọn borders wa ló tún hand the biggest amount of money fún Nigerian nation. Nigerian Port Authority lónìí kí ló wà ń bẹ̀? Kí láàrin Nigerian Port Authority? Ní ṣe ń bẹ̀. Ọmọ tó wà ń bẹ̀ gan as managing director gan is less than 45 years. Ọmọ kékeré ni, obìnrin dẹ̀ tún ni. So ó wá ń tẹ̀wá mọ́lẹ̀ báṣà nípa ọ̀rọ̀ Tinubu. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín, ṣé Tinubu ní is he the commander in chief of the armed forces of Nigeria? Ṣé ó ní àṣẹ kankan tó lè pa pé kán lọ gbébọn ní barracks? Ṣùgbọ́n nípasẹ̀ ọmọ iná làárọ̀ sínú principle tí àwọn northerners ti ní tó wọ̀ sọ láti máa lo ara wa, láti máa destroy ara wa. They manipulated and tried as much as possible to package that EndSARS attack on our own children, or Ọmọlúàbí children, deliberately. Destructive tendencies of them to make sure they diminish all our resources, all our power, all our influence. Deliberately, they did it. Wọ́n wá sọ pé torí pé àwọn ẹ̀yẹ tó sọ pé àwọn, I mean, innocently carrying out their right to protest. Ẹ wá rán àwọn tó ní kó lọ lead, àwọn tó lọ attack ọmọ yìí, ọmọ Yorùbá náà ni wọ́n. Now, àwọn tí ń wò níwò wípé they must find a way to destroy Tinubu's political ambition. Because of this intention to disrupt Tinubu's political ambition, they now have to use currency, they now have to use a systematic maneuvering. Let's make sure wípé the killing of Yoruba nation was done by Tinubu. Was it done by Tinubu? Was it Tinubu that could have ordered? Ṣé Tinubu bá tiẹ̀ ní front láti order láti mú two military men lásán from the cantonment tí àwọn yẹn ti wá? Ṣé wọ́n ní lọ sábọ̀, ṣé wọ́n ní lọ destroy kan lọ arraign ẹ̀ ní court wípé ó use so power the president? The Fulanis now concocted it. They managed to do it, and eventually now every one of us are now blaming Tinubu. Ara nǹkan tá à ń sọ yẹn tó bá mú mi sunkún lójoojúmọ́ wípé tí Tinubu bá mọ nǹkan tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ tó àwọn ọ̀tá ẹ̀ ni, kò ń ṣe ẹrú Tinubu ló yẹ kó wá máa tẹ̀lé àwọn Fúlàní torí pé they are still coming. So systematic destruction. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Fáṣọlá fún yín. After 2011, ẹ wo nǹkan tí Fáṣọlá gbé ṣe ní Èkó. I'm talking about divide and rule. Ẹ má bínú o. Ẹ wo nǹkan tí Fáṣọlá gbé ṣe ní Èkó. Nígbà tí ó di 2015 election tí Buhari tó wọlé tó, wọ́n ti wò níwò wípé this is a prospective leader of the Yorubas. The entire Yoruba nation is talking about him that he has done well in Lagos State. Kí ni wọ́n ṣe? Wọ́n wá sọ pé wọ́n fi ṣe minister. Nǹkan tó jẹ́ lóye o. Gbogbo àwọn Yorùbá tán lọ sọ̀rọ̀ àwọn di ọmọ àlè tán lọ ń sáfù Fúlàní, nǹkan tó jẹ́ lóye wọn ò torí pé they are all going to regret it. Wọ́n wá lọ go ministry, 3 major ministries. Wọ́n wá kọ́ lọ Tinubu lọ, wọ́n wá fún ní less finance. Wọ́n ti mọ̀ pé by the time that regime will knock 4 years, Fáṣọlá could have destroyed his own name. Gbogbo orúkọ tó build, ta ló rántí Fáṣọlá mọ́lẹ̀ nísìnyí kó ṣe nǹkan rere sẹ́kọ̀ọ́. Ọ̀dà ẹ wá dúró ẹ̀jẹ̀ bèrè question. Èmi náà wọ́n rán mi iṣẹ́ mi. Systematic destruction of the stars that we have in Yoruba land.
Okay, wọ́n rán mi iṣẹ́ ẹ̀jẹ̀ ń béèrè torí àwọn ẹ máa jẹ èèyàn o. wọ́n ń send kọ́mẹ́ǹtì mo dẹ̀ fẹ́ kí n béèrè lọ́wọ́ yín kí n má jẹ́ tó pé wọ́n ránṣẹ́ tí ò tíṣẹ́. Wọ́n ní òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ pé ó possible but more in the area of conspiracy theory. Àwọn kan wá ní pé tí ẹ wò ó gbó ìlú òkè nílẹ̀ Amẹ́ríkà ní ilẹ̀ UK tí wọ́n ti mú àwọn ọmọ wa ìfáàtì Joe Biden tó wọlé nísìn àwọn ọmọ wa tó mú tó jẹ́ ọmọ bíbí ọmọ káàárọ̀ òjúre tẹ́ pé inú káàárọ̀ òjúre náà ti jáde wọ́n lọ bíi méjì wọ́n ní kò sí kankan tó wá láti òkè lọ́hùn wọ́n ní so àwọn agree pẹ̀lú yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ bọ́ ẹ jẹ́ wá béèrè question kan lọ́wọ́ yín mo fowó àtọmọdé yín lẹ́nu nígbà tó bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn a rí pé gbogbo àwọn leader wa gbogbo àwọn governor wa ló come together wọ́n dẹ̀ ṣètẹ́ pé even àwọn ilẹ̀ Ìgbò kan wò pé nǹkan tó ṣe yìí wọ́n ṣe dáadáa of course àwọn tó wà nílẹ̀ òkè wọ́n kọ́ sọ pé àwọn ò fẹ́ wọ́n tàpá sí i nígbà tó yá wọ́n dákẹ́ nígbà tí bàbá wa Tinubu tó get involved so mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín ó ní béèrè lọ́wọ́ yín pé kí ló wá dé pé àbẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn all of a sudden ó wá mú wọn kọ̀ọ̀kan wọn kọ́ mú Ọ̀yọ́ wọ́n ní pé Ọ̀yọ́ pé ó ń pa àwọn èèyàn tí ò yẹ kó pa nísìnyí wọ́n ta sí Oǹdó ṣé wọ́n ṣe divide and rule ni àbí kí ló ṣẹlẹ̀ gan tó rẹ̀ yín mo mọ̀ pé yín wà nídìí ọ̀rọ̀ ẹ mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ kílẹ̀ pé gbogbo wọn come together tó wá ṣe all of a sudden adẹ̀ rí pé àwọn kan fà sẹ́yìn ẹ bá mi ta sí ọ̀rọ̀ yẹn. ẹ ṣe rí bó ṣe àlàyé ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ mo ní kò sí terrorism ní ilẹ̀ Yorùbá. If there is terrorism in Yoruba land, it is going to be a security matter. And the system that be, the federal government, they will feel concerned about it. But when the system that is there is actually a party to what is happening in Yoruba land, how can you say that it's conspiracy to commit daylight robbery in Yoruba land because they know where they are going? Gbogbo wa láti mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá wípé wọ́n ní wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá pátápátá lọ́wọ́ ọmọ káàárọ̀ òjíire kó fi ṣe ìlú. Wọ́n ní bàbá wọn Tafsir Ahmadu Bello àbí Tafawa Balewa ní gbogbo ẹ̀ la gbọ́ tó ti make statement in 1960 wípé ilẹ̀ àwọn ní gbogbo Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ wọ́n dẹ̀ láti rule from a desert to the ocean. So káàtẹ̀dẹ̀ ní pé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ láyé òde òní pé rọ́là ń pa ṣé that precedence of history tó yẹ káwọn èèyàn máa wò láti máa fi ní checks and balances nípa bó ṣe ń ronú ṣé kò yẹ kó sọ fún wa wípé láìpẹ́ láì jìnnà tí a bá ṣọ́ra ilẹ̀ káàárọ̀ òjìire kò ní sí mọ́. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn wọ̀nyí nígbà tí second tenure of office tó bọ́ sí gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ ní year 2015 immediately tí wọ́n gba ìjọba tán they completely sidetracked the Yoruba nation, the Yoruba people. Wọ́n fa bàbá Tinubu mọ́ra. Yorùbá ò ní Yorùbá pàtẹ́kì ní ìjọba tó wà nílẹ̀ yìí. Nítorí tabawo ń sìn àtàwọn senators, àtàwọn house of reps, àtàwọn ọba àti àwọn governors Tinubu ló ni wọ́n. So they don't belong to Yoruba nation. And àwọn wọ̀nyí ni àwọn ará ìbà wá ń gbé ọ̀rọ̀ àti ọlá àti security lọ́wọ́ láti máa tẹ àwa tó kù bàṣàbàṣà. And ibi tó dẹ̀ ń lọ ni pé wọ́n ń lò wọ́n láti make sure pé wọ́n rí wọn mú láti lè overrun Yorùbá nation. Nítorí pé agenda wọn ṣé bí gbogbo ara ṣe láti gbàgbé Rúgà ni. Ǹjẹ́ àmọ́ túbọ̀ Rúgà tí a bá tiẹ̀ gbàgbọ́ gbogbo nǹkan tá à ń sọ pé rọ́là ń pamọ́ wọn Ọlọ́run rí wa. And then ẹ jẹ́ ká rántí Rúgà ní about 3 years ago. Ìtumọ̀ Rúgà wọ́n ní big village pẹ̀lú infrastructure facilities, títì, omi, iná, ilé ìwé gíga, ilé ìwé kékeré. More or less, we are talking about a real nation inside the nation. Nítorí pé ẹ fẹ́ kí màálù jẹun, ẹ wá sọ̀rọ̀ Rúgà. That was their systematic way of presenting the welfare of the cow to Yoruba nation. Wípé wọ́n fẹ́ dá Rúgà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa náà ni nǹkan yẹn jẹ́ nítorí wọ́n lọ fún wọn ní owó àbẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn tó fẹ́ gba Rúgà yẹn wọlé.
tí ò bá dé wàhálà gbogbo àwa táwa láàbúrò tá ń pariwo àtàwọn tó wà nílé tó sọ pé rárá àfẹ́ ni. That is the way they wanted to actually overtake the entire Yoruba nation. Gradual. Ìgbà tí Ruga ò bọ́ sí, tó ń sọ̀rọ̀ nípa pé the establishment of diary something don't want to juggle this another statement. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ta fún wa táwọn èèyàn ò gbà. The best that lè ṣe ni pé let them embark on forceful takeover of Yoruba land. So gbogbo nǹkan tá à ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ ń sìn ó dá lórí wípé àwọn tí wọ́n jẹ́ bí ọmọ àlébí láàrin wa wọ́n fa àwọn mọ́ra wọn fún ọ ní ọrọ̀ láti wá overtake ilẹ̀ wa. So what is happening is not terrorism, is complete takeover of Yoruba nation as a Fulani territory. Kan dẹ̀ pa gbogbo wa. That is what they are trying to, that's where they are going. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe máa gbé AK-47 lé àwọn terrorists tó wá láti abroad lọ́wọ́ láti from Niger, from Chad, from Libya, from Chad Republic. Gbogbo àwọn wọ̀nyí àmọ́ wọ́n rí náà ìjọba dẹ̀ sọ fún wa wípé ká máa fi wọ́n sílẹ̀ bó ṣe ń pa wá. Ẹ jẹ́ kó ní wá pé náà as Yorùbá nation. Níbo là ń lọ? Kí ló ṣe wá? Kí ló ṣubú tẹ̀ wá tá lè pride dára wá? Ẹ jẹ́ kí ṣàlàyé kan fún yín kẹ́kẹ́ tó kọ́ tì mí olóòtú. Ẹ mọ̀ kí wọ́n pè ní Yorùbá nation ṣá. Ní Brazil nìkan we have 80 million people. Yorùbá nation ní Brazil 80 million. And those 80 million people, they are anxious to come and trace their roots. Ní ilẹ̀ Yorùbá, a ní Mẹ́kà wa, a ní Mẹ́dínà wa, a ní Jerusalem wa. Ṣùgbọ́n àwọn oníkátàfìtì wọ́n wá ta kátàfìtì lé wa lọ́wọ́, wọ́n gbógo wa lọ, wọ́n wá gbé wàhálà lé wa lọ́wọ́. Wọ́n dẹ̀ ní ẹgbẹ́ ní ta fi ìyàlọ̀ tó gbà. Àgbà táwa náà lè kọ́, táà níwá òkú ká sọ̀rọ̀ pé nǹkan yìí ti wá kọ́. Ìyà tó jẹ wá nìyẹn. Ń sìn wọ́n kó bọlé àwọn Fúlàní lọ́wọ́ tó wá láti Niger Republic, láti Chad. Wọ́n ní ká máa lọ sínú igbó wa. Ṣé ara ò fún àwọn èèyàn pé ewu láti sọ̀kalẹ̀ ogun ti dé sílẹ̀ Yorùbá? Ṣé àwọn èèyàn ṣé a lè ronú ni ká mọ̀? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí. Ó dà ẹ jẹ́ n béèrè question. Ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ṣé a rí irú ẹ̀ rí ní ilẹ̀ Yorùbá? Ẹni sùúrù olóòtú. Ẹ wá ràn wọ́n tó wá ṣẹlẹ̀. Immediately tí wọ́n ṣe election yẹn tán ní ẹ wò tó ti ṣẹlẹ̀ bọ̀ láti 2015 election throughout. Ẹ wò bó ṣe yẹ wọ́n mú Tinubu wọn yẹ lẹ́sẹ̀. Kò jẹ́ nǹkan kan sí wọn. Nígbà tí election wá kù 1 year ní 2018, wọ́n wá lọ pé Tinubu wọ́n bẹ̀rẹ̀ sí gbìyànjú láti máa bẹ̀rẹ̀ sí gẹ̀rẹ́ ẹsẹ̀. Whereas as a 2017 meeting, Tom carry less than 2 years in power. Buhari was the chairman of a meeting. And the Kwasanu Fere only the leader of APC Omati Day, Tinubu ni leader APC. Oh no, leader APC lọ́jọ́ kó only come out fast anybody man leader of APC. And since the emergence of APC as a party, I want to refer as Baba Tinubu as the leader of APC. Our Western media ni wọ́n reckon pẹ̀lú ẹni not as leader of APC. Ẹ sọ fún mi specifically kí gan ni iṣẹ́ tí Tinubu gbé ṣe ní APC lágbà tá ní 2015. Kí ló credit ẹ̀ fún pé ó gbé ṣe gẹ́gẹ́ pé olórí APC lè gbé nǹkan báyìí lọ. Ìjọ tí ẹ reckon pẹ̀lú ẹni meeting. Ìjọ tí ẹ máa pè sí meeting pàápàá. So wọ́n tàn wá dẹ̀ ń tọ́ra wa. Ọlọ́run ò dá wa báyìí náà. Tọ́wọ́ tẹ̀ fi màálù tá yẹra wa ara wa níyè. Olúwa dá wa pẹ̀lú agbára láti mọ̀ wípé a kì í ṣe ní ẹ̀yìn ẹni wájú ni wá. Ẹ jẹ́ ká rọ̀gọ́ wa padà náà. Àwọn kan tó ṣẹlẹ̀ ń sìn gbogbo àwọn Fúlàní wà nínú gbóǹsì wọn kò mọ̀ lọ́wọ́. Command náà fẹ́ ṣe yá go. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ní nsìn wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn wọ́n lọ sí inú igbó láti lọ lé àwọn Fúlàní kúrò. Nígbà tó débẹ̀ tó rí the arsenal tó kó jọ AK-47 àti àwọn missile launchers wọ́n sá padà ní pé kò ń ṣe ibi tá a lè lọ. Yet náà àwọn káàárọ̀ oòjíire àṣírò wípé everything is okay. Náà nígbà tó di 2018 tẹ́lẹ̀ṣọ́ wá 1 year wọ́n wá wọ́jú tó níbú mọ́ra. Sọ̀rọ̀ mi yé yín wọ́n wá ṣe celebration birthday fún lẹ́kọ̀ọ́. Ó yé mi ẹ jẹ́ n béèrè question. Kòlíkùn wọ́n náà fún Abíọ́lá ní wọ́n Abíọ́lá ní stadium jẹ́ pé koríko àti màálù ló ń jẹun ló ń yàgbẹ́ síbẹ̀. Ẹ wo ìsọ̀ tó fi ń lọ̀ wá gẹ́gẹ́ bí wọn káàárọ̀ oòjíire adẹ̀ ń gbà mọ́ra inú adẹ̀ ń dùn.
ẹ jẹ́ kí n béèrè question torí pé mi ṣe wà ní sùn. lẹ́yìn bá ti dé yẹn wọ́n wá lọ fún àwọn bàbá ní wọ́n lọ fún àwọn bàbá Tinubu ní ọ̀lìrì nǹkan wa wọ́n fi ń brag ẹni wa náà dùn à ń ta àwọn èèyàn lọ́pọ̀ Ọlọ́run tẹ̀síwájú. ok ẹ jẹ́ bẹ̀rẹ̀ ìkànnì àwọn tó ń wò wá mo lè dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ jọ̀ọ́ ẹ máa share ẹ máa like ẹ mọ̀ pé agorí ìtẹ́ adẹ ní Mr. Fatai kò easy láti gẹ́ẹ̀tì wọ́n o àwọn àtàwọn London la mọ̀ wọ́n wà busy gan but wọ́n agree wọ́n honour wa wọ́n honour yín so ẹ jẹ́ kó go viral ẹ jẹ́ káwọn èèyàn wò kó gbó tọ́tọ́ any question tẹ bá ju question yẹn sí mi èmi á béèrè nítorí ẹ tó rọ níṣẹ́ là ń bẹ̀rù ẹ ta máa fún ní iṣẹ́ gan èèyàn kan sọ bí Mr. Malik Tinubu isn't our problem stop attacking him mo believe pé attack Tinubu ẹ ti ọ̀rẹ́ yìí sọ pé Tinubu gan afẹ́ àtàdín. yes olóòtú ṣé wọ́n no no mo fi ń confam no internet náà mo fi ń confam but mo á bẹ̀rẹ̀ question kan. tí n bá máa attack Tinubu màá lọ lọ carry out when SARS killing now I be defending him I don't be attacking him. yes that's it. tí n bá ní pé you're right. wọ́n blackmail yẹn ni wípé torí pé ó fẹ́ destroy politically I don't think it's not an attack ẹ jẹ́ ká fọkàn bá nǹkan tí mò ń sọ lọ náà tí wọ́n dẹ̀ ṣe àwọn àlàyé wípé for over 4 years for over 3 years wọ́n ignore ẹ̀ wọ́n jẹ́ kó dá sàfíà ṣé mo wọ́n attack Tinubu nìyẹn ara problem ta nílẹ̀ Yorùbá nìyí sìn after attack him I'll be embracing him I'll be saying my back to him. No. Hold on. Mr. Malik ti actually come back. That's àwọn raise pẹ̀tẹ́ make ni wọ́n rí non right pé Tinubu is not isn't our problem. So one more or less support yín ni. Ẹ jẹ́ wá béèrè question kan. Stop attacking our own. Is it valid to me or to Yoruba nation as a people? No. He's saying that Tinubu is not the problem. So he's supporting you on that comment. Okay. Now, I béèrè question kan. But only stop attacking your own. Mr. No. Okay. So now, ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ get here. Ẹni pé Buhari táwọn yẹn o kì í ṣe Buhari ló wà ń bẹ̀ o èèyàn mi ló wà ń bẹ̀ o àwọn kan máa ní wọ́n tún ti bẹ̀rẹ̀ o àwọn oní conspiracy theory ẹ̀dẹ̀ ní pé wọ́n kó bọn gìjìgìjì wọ́n wà nínú igbó Buhari gan ló lock down boundary tí ò jẹ́ káwọn èèyàn wọlé so that wọn lè kó bọn wọlé so bá lè ṣe súnmọ́ attack Buhari pé òun ló wà in charge ẹ bá mi explain ní side yẹn so àwọn èèyàn máa sọ pé èyí Buhari náà ló ti border káwọn èèyàn fi lè kó bọn wọlé pé tó yẹ kó òun látọ̀ attack pé àwọn Fúlàní kó bọn wọlé. ṣe ní ìṣèmọ́tò wọ́n ní imú wa ni o. wọ́n ní ẹni tó wà di ọ̀rọ̀ nǹkan olóńfẹ́ di ẹ̀ gbọ́. Àlàyé tá à ń ṣe fún yín ni wípé àwọn kan ní àwọn ṣe bí gbogbo àlàgbọ́ náà là ń gbọ́ tàn sọ pé àwọn kan kàbá ṣe bí àwọn kan náà jókòó tán ṣe bí àwọn kan ló ń tẹ̀lé gáàdì látàbúrò mo sọ fún mo ní problem wa is beyond Nigerian shores àwọn ibi tí problem wa wà jù àwọn Europeans ní problem wa torí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà pátápátá òun náà fi lọ́n develop Niger Republic àwọn náà gba contract yẹn tán sọ Niger Republic di Dubai àbí bẹ́ẹ̀ kọ́ ni train lọ táwọn títí oríṣiríṣi lọ láti Kano láti Abuja ń sìn so it's a matter of common sense for instance the budget of 2016, 17, 18, 19 they came in quick succession all the budgets were coming even immediately within 6 months of each other not to read the budget yẹn fún wa èrè wo làwa rí ń bẹ̀ they are using that budget to go and develop the north. The Shanghai Republic, the Shanghai Empire, the Sahel Republic. No opposition party in Nigeria. To any opposition party in Nigeria, a lot of questions not to come and raise to one race. Nítorí pé wọ́n ti rí wa àsìmùmú. Àlẹ́ ọ̀rọ̀ mi ò yé yín. So regarding the issue of Buhari, ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín. Ní 2017 nígbà tí Buhari ń lọ sí fún medical test tí mo refer sílẹ̀ kan wípé àwọn. Mr. Fatai ẹ dúró fún 1 minute ẹ jẹ́ kí n sọ kankan fún àwọn èèyàn wa tó ń wò wá bẹ́ẹ̀ ṣé ó wò wá ní ilé àti ọ̀nà àwọn tó ń rìn àwọn tó wà nínú mọ́tò àwọn tó wà nínú ilé àdúpẹ́ lọ́wọ́ yín ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share
máa bá wa like ẹ̀ any comment tí ẹ bá kọ definitely a máa gbé sí orí tẹlifíṣàn káwọn èèyàn lè rí lórí nǹkan tá à ń wò àmọ́ tẹ bá ń sọ nǹkan tó jọ mọ́ pé kéèyàn pààyàn àbí kéèyàn attack àbí kéèyàn búùyàn mi ò ní lè gbé yẹn sí nítorí pé ọmọlúàbí bá ṣe pera wa ọmọlúàbí ọmọ káàárọ̀ oòjíire ni wá à ń búùyàn a máa ń sọ fact ni so tí ẹ bá wà happy pẹ̀lú yẹn lè sọ pé mi ò fẹ́ràn nǹkan tẹ́ni báyìí ń ṣe pẹ̀lú ẹni pé olórí burúkú lẹni báyìí à ń ṣe bẹ́ẹ̀ àṣà ọmọ ilẹ̀ Yorùbá àbí sọ pé èèyàn kan afẹ́ kó kú á sọ pé àfẹ́ kan wà ń bẹ̀ ó bẹ́tà bẹ́ẹ̀ yẹn tí ọmọ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká wà different kọ́ rí pé ìyàtọ̀ wa ìbá ṣe wà nísìnyí agbẹ́ ọ̀rọ̀ wá sí orí afẹ́fẹ́ agbẹ́ ọ̀rọ̀ wá sórí afẹ́fẹ́ tẹ bá dẹ̀ ti fi kọ́mẹ̀ntì sí mo promise yín kọ́mẹ̀ntì yín a máa gbé sí orí òrò ọ̀bọ̀ tẹ bá ń kọ́ pé ẹ fẹ́ pààyàn àbẹ́ fẹ́ ṣe kankan definitely ní gbé kọ́mẹ̀ntì yẹn sí orí wa tẹ bá dẹ̀ ní question tẹ fẹ́ béèrè lọ́wọ́ Mr. Fatai ẹ jọ̀ọ́ ẹ bá mi ju question yẹn torí ní pẹ́ parí mọ́ ẹ bá mi jù sí orí kíní tó a máa ṣe kíní ní àárọ̀ Saturday Mr. Fatai wọ́n ní béèrè lọ́wọ́ yín ṣé ẹ wà available ní àárọ̀ Saturday ká tún gbé kíní wá ní ọwọ́ 12 noon ní àárọ̀ Saturday so that àwọn èèyàn lè fetí sí yín wọ́n á lè gbọ́ yín again tẹ́ bá wà available sà wọ́n ní ìbéèrè lọ́wọ́ yín tó a mọ̀ pé bá ń busy. Olúwa ló ní ọjọ́ olú ní àsìkò àtàkókò kò sígbà tí bọ́dà mi kẹ́mi tí mi ò ní jẹ. òtítọ́ so bá a ṣe ń sọ báyìí kan tí mò ń sọ fún yín ni pé tó bá di ọjọ́ Saturday ní agbára Olúwa tí ó wà pẹ̀lú wa wọ́n ní tó bá di 12 noon a máa ní Mr. Fatai a dẹ̀ máa ní a lot of people náà tá a ti pè tẹ́tẹ́lẹ̀ tẹ́ pé wọn ò láǹfààní láti join wọn torí iṣẹ́ àtẹ̀mọ̀ pé ní ìlú ìgbò gbogbo a gbọ́dọ̀ ṣiṣẹ́ so àwọn ẹni tí ò bá ṣiṣẹ́ kò gbọ́dọ̀ jẹun so àwọn tí ó pé wọ́n máa ráàyè láti join wa so that a lè pé bíi 3-4 so that a lè máa ju ọ̀rọ̀ yìí sí but ẹ jẹ́ kẹ́ continue ọ̀rọ̀ tí ẹ sọ nípa kí ló dé tẹ́ pé Buhari tí ó dá dúró tí ò jẹ́ káwọn èèyàn tí ò jẹ́ kí àwọn èèyàn wé through border àwọn yẹn lẹ tó á blame pé òun ló jẹ́ kó gbọ́ wọlé ló jẹ́ káwọn Fúlàní kó gbọ́ wọlé. All they will tell us ni pé they will issue a state gbogbo nǹkan tó ń happen ní Nàìjíríà kọ́ là ń gbọ́ nígboro nítorí pé all they are doing is packaging. Wọ́n kọ statement right from the presidency. Even nígbà táwọn House of Reps tó ń summon Buhari ǹjẹ́ ló jẹ́ kó appear tí ò bá ní nǹkan tó ń dodge tó ń hide. Kí ni ìdí ẹ̀ tá ìwọlá yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ go back ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín nígbà tí Buhari tó wá sí UK fún medical test on 2-3 occasions tó wá the entire world was informed pé our leader is going for medical check-up àbírọ̀ ni mo pa now láti year 2017 yẹn tí ó ti kúrò tán ti ní pé kí Ọ̀ṣínbàjò máa jẹ́ the coordinator of national affairs. Ǹjẹ́ àwọn ará ibà tó wọ́n ti gbàgbé ara wọ́n rò pé gbogbo àlọ́dẹ̀. Ǹjẹ́ báyìí kan sọ pé Buhari fẹ́ lọ fún maintenance àbí check-up mọ́? It is year 2017. That goes to show you, ṣé the Buhari that was seriously sick then all of a sudden has overcome the sickness and is now back to real shape. So that he didn't deserve to go for maintenance or check or anymore. So that everything has now silenced over his medical issues and nothing is communicating to us is another logic that truly the man might be no more. Secondly, ṣé gẹ́gẹ́ bí àwọn ìyá wa tó wà lórí ètò ìtàn wò wá gẹ́gẹ́ bí ẹni tẹ́ bímọ fún tí ẹjọ́ tí ó ń ṣọmọ ọdún mẹ́wàá ọdún mẹ́sàn-án ṣọmọ ọdún méjì ẹdí pé gẹ́gẹ́ bí ìyàwó gẹ́gẹ́ bí obìnrin rere láàrin ilé tẹ́ jẹ́ ṣé tó bá jẹ́ pé lóòótọ́ ni Buhari wà ní Aso Rock lẹ́ni ṣé Àìṣà Buhari lè máa lọ sí Dubai kó lọ máa gbé bẹ̀ ṣáyé ò ní sọ̀rọ̀ sí wọ́n sọ irú example ló ń lè fáyín obìnrin àsobìnrin ẹ lọ gbé yẹn kẹlọ gbé yẹ̀wò ìwọ tó gbàgbọ́ pé lóòótọ́ Buhari ṣì wà ní Aso Rock nítorí pé wọ́n ara wa níyà dẹ̀ ra wa níyè àdẹ̀ yìí òdodo ká lè mọ̀ wípé we are being manipulated and we are being destroyed from both internal and from external. This has got nothing to do with racism. It's got nothing to do with tribalism
I'm stating facts here as I see it, as my own opinion is concerned. If you are aggrieved by my opinion, I'm sorry. But I'm not a politician. I'm a journalist. My journalism career I started in 1982 as a Punch reporter. So if you want to actually text me, this man talking, what is his record? Go and ask about me from people who know me. This agitation has been on by me since created Yoruba Nation website, created Facebook. So go to Israel, your Yoruba Kingdom now ready for a nation. Go and check it on. They will see the history. 2010, people abuse me, they accuse me. You are a lonely clinical in the desert. People accuse me. So kila nbara wa kò tá lè fira wa ṣọ̀kan ká gbara wa lọ́wọ́ ìyà. Ọ̀rọ̀ tá ní tó yẹ ká bá fi jẹ́ kí Nàìjíríà kò Yorùbá nation kò great. Tó jẹ́ pé tí Yorùbá nation bá délé ní àwọn ẹ̀tàn Badagry ká lọ sọ dibẹ̀ ní Dubai pátápátá. Gbogbo wọn ta lọ tí àwọn ọmọ wa lọ ná sí Dubai káwa ní kọ́ máa wá dán fáwa náà ilẹ̀ Yorùbá. Gbogbo prospect ni àwọn ọ̀tá wa ti rí wọn fẹ́ kí Yorùbá nation dìde. Torí pé Yorùbá nation ló lè gbé gbogbo aláwọ̀ dúdú ká lè gbé wọn wọnú ògo. Àwọn òyìnbó yàtọ̀ sọ pé wọn ò fẹ́ jẹ́ kí dúdú gbé rí. Kò dẹ̀ sẹ́ni dúdú kan tó gbéra ní ilé ayé yìí tí wọ́n destroy. Gbogbo kò sí tẹ́ bá wo 3 out of every 5 black men across the world Yorùbá ni wọ́n. Torí pé Yorùbá nation ní where it take place jù. That's why you have 80 million Yorubas in Brazil today, and 60% of Cubans are Yorubas. They want to come home to come and build their nation. They want to come home to come Medina, come Jerusalem now. Several times we have news at the background. Tourism is enough for us to survive as a nation. Yorùbá nation. Kàmẹ́ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ tá ti ní. Tá bá sọ nípa ọ̀rọ̀ lẹ́ni, wọ́n pe kíni kan ní bitumen of Mandatiti. Lẹ́yìn Canada, Yorùbá nation has that jet deposit of bitumen, Èkìtì àti Badagry. So kí ló fẹ́ máa tanra wa fún? Kí ló bà wá lẹ́rù? Àwọn tó mú alẹ́wọ́ dúró tó mú ẹsẹ̀ wa tó mú ògo ilẹ̀ Yorùbá, wọ́n wá rí sí Aso Rock. Tí ordinary water lásán, a governor cannot provide his state. Inú wa dẹ̀ ń dùn. Electricity, nobody in any state can be allowed nítorí pé it's a systematic way to destroy us. Mi dẹ̀ ní tàn yín pé a ní iná since 1960 constantly. It is a weapon of mass destruction being used for a very long time nítorí àsìkò tó dé yìí. Nígbà tó bá ti wíkì wa tó tà lágbára mọ́ wá overrun wa òun ló wá dé ń sìn ká lọ bí tá a ti ń bọ̀. They have been using water, lack of electricity, lack of good road. They are using it to destroy us internally. At the Europe, it is conspiracy against the Yoruba race. Ẹ jẹ́ ká jíjí òdodo ká gba òmìnira ká lè ẹ wò tí a bá gba òmìnira tó máa fún ọdún méjì ilẹ̀ Yorùbá lè sí mọ́. Ẹ tẹ̀síwájú. Ó dà ẹ jẹ́ kí wọ́n á béèrè torí a ti fẹ́ máa close chapter yìí nísìnyí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ní tí ẹ̀ ń wò wá ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share ẹ máa bá wa like ẹ jẹ́ kí èèyàn mọ̀ nílé àti ní oko pé ní ọjọ́ Saturday tí ó ń bọ̀ yìí ní ọjọ́ Saturday tí àrùn bá ṣe wá tí nǹkan kò ṣe wá tí ò dẹ̀ ní ṣe wá ní orúkọ tó wà ní òkè ọjọ́ Saturday ní 12 o'clock ni a máa bọ́ sí orí afẹ́fẹ́ tí a máa wá gbé ọ̀rọ̀ yìí tá a máa gbé lọ sí part 2 but on the main time nígbà tí a sì ní ẹ̀gbọ́n wa ní ọ̀dọ̀ wa ń bí ẹ jẹ́ kí n béèrè question wọ̀ yìí láti 2015 nígbà before ká tó yọ Jonathan tá a fi Buhari sí náà ti ń sọ̀rọ̀ pé wọ́n kó gbọ́n wọlé wọn kó bọ́ wọlé wọ́n arrest èèyàn but títí di òní àmọ́ tí ì rí any conviction pé èèyàn kan kó gbọ́ wọlé èèyàn kò kó gbọ́ kí lẹ rò pé ó fà á tẹ́ pé a rí conviction lórí ọ̀rọ̀ yìí.
lóun lè da àárí conviction lórí ọ̀rọ̀ terrorism bẹ́ẹ̀ náà ni tí ìbáyé torí pé gọ́fúnà wa ní Èkó ó sáré gé ní ìdí akọ̀rí pé àwọn èèyàn ń wọ Èkó pẹ̀lú tírélà àti tírélà tó yẹ kó máa kó àgùntàn kó máa kó ẹran ó kàn kó àwọn èèyàn wọlé pẹ̀lú mọ́tòsáíkù tá a mọ ibi tó ti wá àmọ̀lú tó wá àmọ́ orúkọ wọn àmọ́ sí ìbẹ̀rẹ̀ wọn àmọ́ parí wọn tí ìbáyé pé torí pé gọ́fúnà Èkó tó sáré lo orí tó lo agbárí ẹ̀ láti lè fi dí pẹ̀lú ẹ̀. So kí ni thought yín lórí ọ̀rọ̀ yìí kí ni ìrònú yín sí ọ̀rọ̀ yìí. ṣe bọ́dà mi má jẹ́ kí n tàn yín ní 1993 ní ìlú yìí mo ń ṣiṣẹ́ níbì kan wọ́n á fẹ́ jẹun ní àárọ̀ n bá ní kí n sáré láti lọ ra I think sandwich across the road ìgbà yẹn kò tí ì sí internet ìgbà yẹn gan kò tí ì sí mobile phone so ìgbà yẹn even postal system wa gan Nàìjíríà ò ṣiṣẹ́ tó jẹ́ pé a lè post letter gan bí gan kó dé Nàìjíríà gbà yẹn ìgbà yẹn tó bá dé ìlú ìgan ọdún mẹ́ta ọdún mẹ́rin àwọn èèyàn tó wà Nàìjíríà wọ́n tẹ̀lé you are witness to this wọ́n lè má gbúrò ẹ pé bo ló wà ṣé àlàyé ọ̀rọ̀ mi yé yín ṣé wàá rí mo wá wọnú ṣọ́ọ̀bù yẹn pé kí n lọ ra nǹkan tí mo fẹ́ jẹ bẹ́ẹ̀ tí máa wo àwọn postcard àti nǹkan tó máa ń tẹ̀sáyìn postcard yẹn ó máa ń fine gan so máa wo àwọn statement ọjọ́ náà bí mo kàn ṣe ní kí n kàn rí postcard kan mo rí map Africa lára ẹ̀ ń bá mu n bá wá rí poem mi lára káàdì yẹn wípé Africa is an untapped virgin land and very soon now a new recolonization of the continent is going to take place. Ṣé àpẹẹrẹ at that time ayé ò tí ìlú jára báyìí nígbà tí mo rí postcard tí mo mu mo wá wò pé recolonization kẹ̀ àbí kò ṣàyé mi I'm talking of 1993 mo káàdì yẹn mo rà ṣùgbọ́n ṣe mọ̀ with time àmọ́ kásìkò yìí máa dé bá kìpẹ̀ ó sọnù ibi tí mo lọ ni wípé ó yẹ ká mọ̀ kíní kan lọ́wọ́lọ́wọ́ ń sìn the Europeans are using the Francophone nations up Nigeria to overrun the entire Yoruba land. So níbo ni wọ́n ti rí AK-47 tuntun tán pile up jọ níbo ni àwọn tó ń da màálù ṣé àwọn tí Ìgbòho lọ lé ní ọ̀sẹ̀ tó ní ìjẹrin àbí ìjà ní ọ̀sẹ̀ tó kọjá ṣé wọ́n ń da màálù ni káti ẹ̀dẹ̀ ni pé wọ́n tẹ̀ ń pa àwọn tó ń da màálù pé the cattle rearers these are Boko they are even representing ISIS tí àwọn all these Western all these European nations tó ń lò láti fi destroy láti work is complete overrun tí a bá gbéra wa kábẹ̀rẹ̀ sí protest across the world káàrún yẹn kó ṣe gèè kí gbogbo àgbáyé máa ṣírí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú Nàìjíríà máa wọlé sọ lára wọ́n tẹ̀ máa pa wá. The only thing tó lè jẹ́ ká kọ́ńkà ogun yìí ṣe pé ìbọn ò ní dún mọ́ kí gbogbo àgbáyé pátápátá gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ní in every four corners of the world kọ́ bẹ̀rẹ̀ sí ṣe protest nígbà tó bá pẹ́ the media will be forced to carry it pé ethnic cleansing bọ̀ nílẹ̀ Yorùbá o tí a bá gbéra lọ́wọ́lọ́wọ́ sí ká tí a bá bẹ̀rẹ̀ sí protest lọ́wọ́lọ́wọ́ sí ká gbogbo àgbáyé kó bẹ̀rẹ̀ sí mìtìtì kò sí no amount of agitation tá a lè make wọn sabotage no amount of effort tá a lè make torí pé àwọn tó wà ní Nàìjíríà gan wọn lẹ́nu ọ̀rọ̀ wọn lè sọ̀rọ̀ rárá sí wọn gbé wọn dẹ̀ ń fìyà jẹ wọn ni gbogbo àwọn ọba wa ẹ má jẹ́ ká bú wọn wọn ti fìyà jẹ wọn wọ́n mú ọkọ ní ipò ọba wọ́n fi wọ́n sí ipò ẹrú ó wá dán wá fi ọba ilẹ̀ Yorùbá sí abẹ́ local government not even abẹ́ governor ó yẹ ká máa sọkún ní gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá ó yẹ ká máa wòra wa ní àrísọkún torí pé à ń wòra wa ní àrísọkún ayéri wa wọ́n fún àṣeyẹyẹ wọ́n ní ẹnu la fi ń kọ méje a lè sọ ká voice out pé ẹ̀yin òyìnbó ẹ̀yin lẹ́gbẹ́ wọn níwájú ẹ̀jẹ̀ wa lẹ́ ń mú ìyàlẹ́ fi ń jẹ́ wá àfẹ́ tí voice kan bá ń sọ̀rọ̀ sí gbogbo ìgboro nígbà tá a bá bẹ̀rẹ̀ sí sọ títí ìgbà tó ń gbé Buhari lé wa lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí fún ní packaging lórí ìgbẹ́ àwọn tó ń tẹ̀ gba Buhari ǹjẹ́ àwọn gbàgbọ́ ǹjẹ́ àwọn vote fún nítorí pé that is the power of media wọ́n á sọ irọ́ wọ́n á sọ di òótọ́ kámẹ́rà sọ pé òótọ́ gan la fẹ́ sọ fún gbogbo àgbáyé nígbà tá a bá sinmi tó wá pé wọ́n á dísìn sí wa wọ́n á gbọ́ láti ṣe ìfẹ́ nǹkan tá a fẹ́ so nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn àwọn tá à ń bá jà yìí kò kí ń ṣe àwọn Fúlàní àwọn European tó fẹ́ overrun wa láti sọ wá di Francophone nation ni àwọn France dem lead ṣebí last about 2 weeks ago là ń sọ pé wọ́n ní àwọn French wọ́n ti establish Fúlàní radio
tó fi ń ṣe tibí tó fi ń ṣe tọ̀hún ṣe bí gbogbo nǹkan lágbọ́n nígbà tí ìjọba tó gùn sọ níjẹta tó ní pé àwọn French backed mercenaries náà wọlé Yorùbá so tá a bá tẹ̀ ń wo pé Buhari ò sí ń bẹ̀ Buhari kọ́ ló ń rùlù wa àwọn tó ń rùlù wa nìyẹn tí a bá dẹ̀ kọ́ ẹ̀dẹ̀ mọ̀ pé àti Britain àti France Europeans ọmọ ìyá ni wọ́n ibi tí gbogbo wọn bá ti fẹ́ jẹ tó bá ti bọ́ síbẹ̀ wọn kì í wọ́n pò sára wọn ibẹ̀ l'Amẹ́ríkà náà máa fi sí ká lè mọ nǹkan tá a gbé lọ́wọ́ ká lè mọ̀ pé odò tá à ń wà ibi tá a máa wọ ọ̀rá tá ibi tá a bá da odò ọ̀rá wa sí ká lè mọ̀ ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa láti mọ̀ ṣe. Let me please clearly explain that this is a program put together by African Security Forum. You can join us again at 7 p.m. UK time, 8 p.m. 8 p.m. Nigerian time, when we'll be having a program looking at the farmers elders clashes that is going on in Nigeria, and that will be purely in English. But this special program is in Yoruba language. This special program is in Yoruba language. This is a program put together by African Security Forum, and you could check out African Security Forum website, which is www.africansecurityforum.co.uk. But this is specifically a Yoruba Biscope program, just to speak to them. We're going to come to you in Hausa, we're going to come to you in Igbo, as we're able to get those speakers who are comfortable to come online to come and speak. So, ẹ̀yin tẹ́ ẹ fetí sí wa, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Fatai, wọ́n ti agree pé àwọn máa wá ní 12 o'clock ní ọjọ́ Saturday láti bá a sọ̀rọ̀ live ní orí program yìí. Bẹ́ẹ̀ ṣe ń wo program yìí, ẹ jọ̀ọ́ ẹ máa like ẹ máa share ẹ jẹ́ kí ará oko kó sọ fún ará ilé, ẹ jẹ́ kí ará ilé kó sọ fún ará oko pé Mr. Fatai ló wà ní orí platform. So Mr. Fatai, in 3 minutes, sir, kí ni tẹ́ bá ní any message wọn tó ń fetí sí wa going into their 100, not just 2, 3, 4, 5, we're talking of not 60, 70, 80, 90, I'm talking of over 100, over 150. Don't fetí sí wa ní tí ẹ bá ní ọ̀rọ̀ kan tẹ́ lè drop fún wọn ní wákàtí ọ̀wọ̀ yìí, as ọmọlúàbí ẹ sọ fún wọn kí ni ẹ máa fi kí ló máa jẹ́. Ẹ ṣé gan ni ẹ jọ̀ọ́ ọmọ Yorùbá rere, ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀bẹ̀ kan ni mò ń bẹ̀ yín ní agbára ṣe Ọlọ́run. Orísun wa ò ní bàjẹ́ o, orísun wa ò dẹ̀ ní gbẹ. Ní káwọn èèyàn kan máa ṣe politics, but let us play our politics with sensibilities. Let us play our politics with sensitivities. Let us play our politics with common sense. Ẹ jẹ́ ká wo bí tá a ti ń bọ̀ látẹ̀yìnwá. Níbo la wà ń sìn? Ṣé gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òye ìwọ rò pé ìrètí kan wà nílùú tó pè Nàìjíríà? Ara ẹ ló ń tàn o. O gbà mí gbọ́. Wọ́n ní ọ̀run ló mẹ́ni tó máa là. Tó bá rò pé ọ̀rọ̀ tí mo sọ àlùfàṣẹ ọ̀rọ̀ ni, take bẹ̀. Ṣùgbọ́n ọjọ́ iwájú mo mọ̀ pé tí o bá gbàdúrà fún mi, Ẹlẹ́dàá á gbàdúrà fún mi. Tó bá gbàdúrà fún mi, Ẹlẹ́dàá àwọn ọmọ á gbàdúrà fún mi. Even tí mi bá tẹ̀ sí mọ́, in spiritual realm, àwọn Ẹlẹ́dàá àwọn àrí wọ́n á gbàdúrà fún mi. Ẹ jẹ́ ká jíjí òdodo. Yorùbá, tí a bá gba òmìnira ní ọjọ́ ìní, láàárín ọdún àti ibi tá a wà, economy wa ó máa ju ti UK lọ, nítorí pé gbogbo nǹkan la ní. Àwa tá a dẹ̀ wá jọmọ ilẹ̀ Yorùbá yìí, àwa ní engine tá a dín nínú Nàìjíríà. Tọ́mọ wá sọ̀rọ̀ wípé Nàìjíríà anywhere, any part of the world. Àwa tá a jọmọ ilẹ̀ Yorùbá la wà ní gbogbo àgbáyé tí wọ́n ń pè ní Hausa. Ṣẹ́yìn gbọ́ pé Hausa lọ sínú òyìnbó ni. Why are they now robbing us in Nigeria when we are actually Yoruba land? Why are they using our glory to build the nation called Nigeria when actually that glory should be going, that credit and glory should be going to Yoruba nation? Why is it that people wọ́n gba diamond lọ́wọ́ wa, wọ́n gbé copper lé wa lọ́wọ́? Àwa la gbà láyé o, ṣùgbọ́n kò tí ì pẹ́ jù. Ṣùgbọ́n tí a bá gbéra ní wákàtí ọ̀wọ̀ yìí láti gbára wa ní ọwọ́ ìyà, ká fọwọ́sowọ́pọ̀ ká wà ní ìṣọ̀kan, ká pariwo sí gbogbo àgbáyé wípé
ethnic cleansing ń bọ̀ ní ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ẹ̀yin èèyàn wa àwọn tó wà ní ìdí ẹ̀ gan àwọn náà kọ́kọ́ máa sáré pé ẹ jẹ́ ká má gbà yín torí ojú àgbà wọn tì. Tá a bá dẹ̀ ní pé a fẹ́ gba ilẹ̀ Yorùbá tí ẹnu bá kò lé ní gbogbo àwọn tó support àwọn Haúsá yìí mọ̀ pé ọ̀dọ̀ wa ni ọ̀rọ̀ yẹn wà. Wọ́n máa kúrò nítorí tó bá jẹ́ ibẹ̀ náà máa rìn sí o wọ́n máa sáré láti sọ pé àwọn fẹ́ bá wa ṣe ni. Ṣùgbọ́n àwọn wọ̀nyí ti rí wípé àláyà my brother ní 2014 làwa ti gbọ́ wípé àwọn ará bíbà yìí wọ́n ń lọ ní 2017 torí wọ́n mọ̀ wípé àwọn tó ṣèjọba Jonathan gan máa gbéjọba yẹn sílẹ̀ wọ́n ti múra àti lọ tó wọ́n ti consolidate power base wọn. Next level ni nǹkan tá a rí sìn pé nígbà tó ń kú rí pé a lè jàgbára ká wọ́n ti dẹ́rù bà wá Jonathan ti resign kán kú wá overrun wá kán kúkú take over òun ló fi jẹ́ kí gbà tó wá kúkú débẹ̀ tán gbàjọba ní 2019 the entire security something was from the north. Ṣé ara òfin yín wípé wọ́n ti ẹ̀ ń sákò wá nílẹ̀ Yorùbá? Ṣé ara òfin yín wípé gbogbo àwọn tó ń jiyàn gbé nílẹ̀ Yorùbá ń sìn wọn gẹ́gẹ́ bí nǹkan tí bọ́lá mi sọ lẹ́ẹ̀kan pé wọn fún wọn ṣe nǹkan kan wọ́n fún wọn sílẹ̀ ni? Ẹ jẹ́ ká ronú náà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kẹ́ni wa kò ká gba ilẹ̀ Yorùbá tí a bá gbà ọdún méjì tí síbi tá a wà ilẹ̀ Yorùbá ò lè sí mọ́ o kí ló fẹ́ kí àwọn generation tó bọ̀ kan máa sọ nípa ẹ níbo àwa táwa láàbúrò tó bá 70% àwa táwa láàbúrò kò tẹ́ fẹ́ dúró síbẹ̀ torí a nífẹ̀ẹ́ ìlú wa ṣùgbọ́n a lè wá nítorí pé ànílé àmọ́ bí táwa tá máa rìn sí a dẹ̀ nílẹ̀ ṣùgbọ́n wọn jẹ́ ká dúró ń bẹ̀. Ẹ jẹ́ ká wá bí the Yorùbá nation now ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé dúdú we are made to be proud to be black people and we are made to be we are made to be achievers. Tí a bá ṣe achiever gbogbo àwọn ìlú gbogbo àgbáyé tí Yorùbá ń wọ̀ lọ́wọ́ nígbà wọlé wọ́n ti rí and education tí gbogbo adẹ̀ gbé wọlé níbo láti ní ṣé bí Yorùbá láti gbé education tí gbogbo wa fi wá tó gbogbo àgbáyé ṣe ń sìn. Ẹ jẹ́ ká lò gbogbo àwọn nǹkan tí government tó fi balance economy as balance trade ní Nàìjíríà ń sìn ó ní àwọn owó diaspora tó ń send sí Nàìjíríà àwọn ló ń send owó sí diaspora àwa ilẹ̀ Yorùbá ni now torí pé gbogbo bọ́jẹ̀tì tó ń ṣe kò sí kankan tó fi ṣe nílẹ̀ wa gbogbo owó tán gbà wọ́n rú lọ sí ìlú àwọn Niger Republic láti máa fi create Dubai sọ́dọ̀ wọn ni gbogbo bọ́jẹ̀tì wa kí náà ná sọ́dọ̀ wa owó táwọn fún àwọn gọ́fúnà owó àwọn civil servant ni it's not for the public kò sí contract kò sí kankan táwọn èèyàn ti lè sọ pé àwọn fẹ́ róúnjẹ jẹ àwọn fẹ́ rí business ṣe kò sí títì kò sí ná they virtually destroyed us as a people àṣegbára wa lọ́wọ́ ìyà ẹ má lọ́rọ̀ mi pọ́n o ọlọ́dún àdákọ́ láti mọ̀ ṣe o ẹ jẹ́ ká bá ìfún wa ẹ̀dọ̀ wa jẹ́ ká bá sọ̀rọ̀ ká lè mọ̀ wípé ewu wà lóko lóńgẹ́ pa ewu Olúwa ń lo àwọn kan lọ́wọ́lọ́wọ́ ń sìn láti máa bẹ̀bẹ̀ wípé ẹjọ́ ẹ jẹ́ ká kójú kọ sójú kan ká lè ní lọ síwájú kí ayé wa ká lè ní ìgbérere káyé wa gan kó lè ní ìtumọ̀ nílẹ̀ Yorùbá mo fi Ọlọ́run bẹ̀ yín ẹ wò I'm not talking politics I don't belong to APC I don't belong to PDP I'm just what God is sending me to do, and that's what I'm doing. And my brother, Temitope Olodo, has known me for a long time. Mr. Olodo has been with me for several years, and he knows me. He knows what I stand for. And the teacher Jai, but the active bit at John, Jai, so what my pay, not for money, but iṣẹ́ tó lọ́rùn mi lè mi jẹ́ mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín ẹ jẹ́ ká jíjí òdodo ká gbára wa kúrò ní ọwọ́ ìyà láì ẹ wo lọ́wọ́ gbòòrò people are working, they are working skeletons. Àwọn tó wà lábúrò tẹ́ bá mọ̀ kó tó ju wọ́n rí ẹjọ́ bá mi send 10,000 àwọn tó wà bí gan wọn ní kankan lọ́wọ́ máa ń torí pé gbogbo owó tó ní gan nonsense nígbà tí ara ò gbá ẹwọ́ àwa ní àwọn social welfare bọ́lá ṣe dá wa nìyẹn ìgbà tó wá já tó wọ́n wá demonize wọ́n sọ wá dìdàkudà tán àwọn graduate máa ń sọkún ní ti bá ń rò àwọn graduate master degree holders wọ́n wá ọ̀kadà wọ́n tẹ̀ wá rọ́kadà dà wọ́n rọ́kadà wà nígbà tá a dẹ̀ ń sọ̀rọ̀ sí àti top level wọn àwọn ló dominate gbogbo economy wa àwọn ló dominate gbogbo life wa at lower level àdú fún wọn ní bára transportation àwọn náà lọ́rọ̀ tó ń gbé fáwọn fún wọn ní owó tó fi ra mọ́rúwá tó fi ra báìkì fún àwọn ọmọ wọn tó fi ń gbé wa àti gbogbo wa náà rake out nígbà wo la fẹ́ bẹ̀rẹ̀ life ẹ sọ fún mi gbogbo nǹkan tá nígbà pátá ló ń kó lọ àtún fún ọ ní bára wọn á tún transportation wa àwọn náà ló wá nídìí àwọn náà ló fún mọ́tò sáàtù gbà káàkiri ìbọn wà lábẹ́ tó cycle ìbọn wà lábẹ́ pílò wọn lé àwọn àmúrúwà àwọn lóró náà fi ń rà so wọ́n ti fìyà jẹ wá nítorí ìyà tó wá fi jẹ wá wọ́n wá wọ̀ wá lára nítorí pé báwa ṣe máa jẹ bá ṣe máa là wá ń lé káàkiri
wọ́n dẹ̀ mọ̀ bí tán lọ́ wá fi ebi pa wá wọ́n wá sọ wá dìdàkudà àwa lè ronú mọ́ mo fọlọ́run bẹ̀ yín ìrètí ṣì wà o ṣùgbọ́n àsìkò ń lọ ẹ jẹ́ ká díje òdodo ẹ ṣé. Okay, we are to be going finishing this transmission in the next 2 to 3 minutes, but I need to ask this one important question. Mo ní láti béèrè ìbéèrè kan ní ọwọ́ yín. If you are watching us live now, you will notice that there is a message that is strolling through at the bottom. You can join us at 7 p.m. today, UK time, 8 p.m. Nigeria time, when we will be discussing farmer herders conflict and the Amotekun controversy. And that will be in English language, so you can join us. Tẹ́ bá fẹ́ join wa ní ìrọ̀lẹ́ yìí, a ní àwọn èèyàn pàtàkì mẹ́rin tó máa join wa àtàwọn tó jẹ́ ọmọ ìwọ̀n ọmọ Fúlàní tẹ́ pé wọ́n jẹ́ security expert tó máa join wa láti sọ̀rọ̀ yẹn. But Mr. Fatai kẹ́ tó lọ, mo kẹ́ ti lọ lé for some time and ẹ lọ lé recently. Kí ni ìrònú yín sí bí ilé ṣe wà nígbà tẹ́ fi ilẹ̀ sí àti bí ilé ṣe wà nísìnyí? Ṣé ẹ rí pé improvement wà àbí nǹkan ti bàjẹ́? Báwo lẹ ṣe rí sí? Because kẹ́ tó máa lọ. Well, I mean, for a very long time mi ò lọ lé ṣùgbọ́n mo ní opportunity àti lọ briefly ní last February and then mo dé lọ ọ̀sẹ̀ mẹ́ta mo padà ní March. In fact, the last plane mo bá dé, otherwise mbá kàn lọ há sí Nàìjíríà ní orí ọ̀fẹ́ Ọlọ́run ló kàn jẹ́ kí n lè padà. Ìbànújẹ́ náà ló jẹ́ fún mi nítorí pé ẹ wọ ìlú Nàìjíríà ṣe nígbà tí wọ́n kọ́kọ́ torí mi ò lọ láti I was in Nigeria last in year 2008. So àdẹ̀tú fi lọ tí lọ ní bẹ́ẹ̀ ni àdẹ̀tú fi lọ tí mo tún lọ ní February tó kọjá yẹn. Ṣé rí tẹ́ bá ti jáde láti airport lẹ́ máa ti rí poverty ní ìlú Nàìjíríà. Ẹ wá wo àwọn young able men tó bẹ̀rẹ̀ sí scramble torí tọrọkọ́bọ̀ tó lè fi jẹun. Ẹ wo ẹ ṣe mọ̀ from that ẹ mọ̀ pé nǹkan ńlá wà nílùú yẹn. Ẹ wá lọ wo ìgboro, ẹ wá wo hustles and bustles, everybody desperate nítorí pé ìyà ti pọ̀ jù fún àwọn èèyàn wa. Ọkàn àwọn èèyàn ò balẹ̀, àwọn èèyàn ò nírètí, ìyà yẹn ti sọ pọ̀ jù. Ìyà yẹn ó ti wá twist ọ̀pọ̀lọpọ̀ wa, àwa tó jẹ́ kọ́mọlúàbí ni wá, tá máa ń ṣèyàn, tá máa ń ṣàánú gbogbo ẹ̀. Ojú àánú wa ti wá fọ́, tìkà ló wá. I don't want to cry. Please just end the program. It's a pity. I'm telling you. Go in town and see suffering on the street. People see hustling. And no one can't have a young baker. And no woman to office transport to me. Me, once one idea they want for you tire and Nikotori. Near what Oluwada. And what to shell LMTS. And what to happen in Nigeria Yoruba. Near young group of companies. One them one should you a day for what? Ẹ jẹ́ ká yíyẹ dodo náà tọ́mátì ara wa níyè ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ ẹ jọ̀ọ́ Yorùbá nation must emerge káyọ̀ bẹ̀rẹ̀ sí ní build the nation wa káyọ̀ lè mọ̀ wípé dúdú ń kọ́ àwa náà. And emerge we shall. We have to emerge. Okay, thank you so much, sir. Thank you so much. We really appreciate you. May God continue to bless you. And fáwọn tí wọ́n ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí tí wọ́n ń wo program wa tó ń wò wá nísìnyí tó bá di exactly 7 p.m. ní ilẹ̀ Europe, 8 p.m. ní ilẹ̀ Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjìrè ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà tó bá di 8 p.m. ẹ lè join wa live nígbà tí a máa tún bẹ̀rẹ̀ program. Tẹ́ bá fẹ́ get in touch pẹ̀lú wa, information yẹn wà ní orí program tẹ́ ń wò nísìnyí info@africasecurityforum.uk. Tí ẹ bá fẹ́ send wa website wa africasecurity.co.uk. Mo dúpẹ́ lọ́wọ́ yín Mr. Fatai, a dẹ̀ dúpẹ́ pé tí a gbé pẹ̀lú gbogbo àwọn tó ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí pé tó bá di 12 ní ọjọ́ Saturday wípé a tún máa rí yín náà kí ará oko kó sọ fún aráalé pé Mr. Fatai o àṣẹ ní ọjọ́ Saturday ṣe a máa wá ẹ̀dẹ̀ ti send the question yín gbogbo question tẹ́ bá béèrè gbogbo ẹ̀rọ máa dáhùn àwọn whole punches wọn. Thank you so much for for helping us out today, sir. We really appreciate you. This is when we'll anchor this program. This is where we're going to end it. My name is Temitope Olodo. I'm a preventive terrorism consultant, author, and president of African Security Forum based in the United Kingdom. And I have with me Mr. Fatai
who is a journalist of many decades, specialist and a diaspora analyst who has been working, in this field and understands a lot when it comes to the issue of security and Yoruba diaspora. So thank you so much, everyone, for joining us. We really appreciate you, and we look forward to seeing you again at 7 p.m. this evening. God bless you, and God bless the Federal Republic of Nigeria. God bless Yoruba land. God bless Yoruba land.